Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run mímọ́, bó ti wà láti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ kí ayé agbègbè wa yìí sí mímọ́, tí Olúwa wa jáde ó fa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, tí ó tó fi dìrẹ̀ sọ́lẹ̀ lórúkọ sí gbé kalẹ̀ lórí àwọn ṣan mi. Ta ló gorókò Olúwa lọ tàbí ta ló dúró ń bí mọ́ rẹ̀? Ètò ní ọwọ́ mímọ́ àti afẹ́fẹ́ tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán tí kò sì búra ìtàn. Ó ní yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti odò lọ́rùn ìgbàlà rẹ̀. Èyí ni ìran tí ṣàfihàn ojú Ọlọ́run Jákọ́bù. Ẹ̀gbóyin sókè náà ọ̀nà kájúmọ̀ gbọ́n sókè ilẹ̀ kan yáyé. Kí ọba ògo tí ń jẹ́ Jáàjì ó fàjìrè kó wọnú ilé kó yà sí mú. Ta ló bá ògo Olúwa tó le tó lágbára lé ògo. Ẹ̀gbóyin sókè náà ọ̀nà kájúmọ̀ gbọ́n sókè ilẹ̀ kan yáyé. Kí ọba ògo tí ń jẹ́ Jáàjì ó fà kó wọnú ilé kó yà sí mú. Ta ló bá ògo yìí? Olúwa ọmọ ogun náà ló bá ògo láé àti láéláé. Ògo ní fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run mímọ́, bó ti wà láti kọ́ ṣe bẹ́ẹ̀ nísinsìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Baba wa àti Ọlọ́run wa, atóbi jù ọba tí ń ṣiṣẹ́ ìyanu ńlá, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, agbé ọ̀gá sọ ipò ṣé nítorí ìtànù rẹ̀ dúnlẹ́lẹ́. Ó pa wá mọ́, yọ wá nínú ewu, torí pé kíkà àwọn tí wọ́n bá pamọ́ òun ló yọ nínú ewu. Àwa dúpẹ́ nítorí pé ó pa wá mọ́, adúpẹ́ nítorí pé ó ń ṣọ́ ìwọlé ìjáde wa. À ń lọlé láyọ̀, à ń wọlé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. À ń lọ bí iṣẹ́ láyọ̀, à ń wọlé pẹ̀lú àtàlàáfíà. Ohun bí kan kò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ogun ó jáde nílé kò lè wọlé mọ́, ò jẹ́ kó ṣẹlẹ̀. Gbígbéga ní ọjọ́ àwọn ọ̀run lọ. Gbígbéga ní atóbi jù. Gbígbéga ní oníbọ̀ rẹ̀. Ènìyàn ìbámọ núrò ìbámọ pẹ́ dá. Gbogbo orí wa ìbàjẹ́ kíkà hàn kò tó láti yìn ọ́ fún pípamọ́ rẹ lórí wa, fún ààbò rẹ lórí wa, fún ọ̀nà tó gbà tó fi ń ṣe rere fún wa. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Alágbára Olúwa ẹ máa gbọpẹ́, Olúwa ẹ máa gbà yìn. Ìwọ ló tọ́ láti gba ògo, ìwọ ló tọ́ láti gba yìn, ìwọ ló tọ́ láti gba ọlá, kò sẹ́lòmíràn. A gbé ọ̀gá ju àwọn òrìṣà lọ, a gbé ọ̀gá ju àwọn alágbára ayé lọ, a gbé ọ̀gá ju àwọn ọba ayé lọ. Olúwa ẹ gbọpẹ́ wa. Nínú àjàkálẹ̀ àrùn tí ń fẹ́ káàkiri yìí, ó jẹ́ ká nípìn nínú rẹ̀. Ogun yìí ẹ gbà wá ládùúgbò, ó jẹ́ kó jẹ́ tẹnikẹ́ni. Tó náà làwa ṣe ń gbé ọ̀gá. Ogun ẹ̀dè mọ́lẹ̀ ń bẹ lọ́sibítù, ó jẹ́ kó ṣẹlẹ̀. A gbé ọ̀gá Ọlọ́run àgbáyé, ó jẹ́ kó fi pàṣẹ, ó jẹ́ kó fi mú oúnjẹ fún wa. Ògo ní forúkọ rẹ lókè ọ̀run. Olúwa ẹ máa gbọpẹ́, Olúwa ẹ máa gbà yìn. Lẹ́nu àwa bẹ̀ ọ́ ní wákàtí, Olúwa ẹ dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ká wá ṣẹ̀ níwájú rẹ, Olúwa ẹ dáríjì wá. Ẹ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ pajúmọ́ ojú yín mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà àdúrà òní. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà ohun gbogbo ṣíṣe òní. Ní orúkọ Jésù Kristi ti Násírẹ́tì, àwa bẹ̀ ọ́ pẹ̀lú ọwọ́ agbára ńlá. Ẹ̀yánu lé sí mọ́. Gbogbo àyíká àyídà yìí, Olúwa ẹ yà sí mọ́. Gbogbo àyíká àyídà àwọn tí ń wò mí, Olúwa ẹ yà sí mọ́. Ẹ̀mí tí ń bá ní dẹ́gbọ̀n rẹ tí kì í jẹ́ kí ènìyàn kó ríre gbà, ní orúkọ Jésù, Olúwa ẹ máa ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹ̀yin ogun rẹ ẹ sọ̀kalẹ̀. Ẹ bá wa pé, ẹ tẹ̀lé wa nínú ìsìn náà ní ìgbàrí ohun gbogbo. Kí ìyìn àti ògo àti ọlá kó lè jẹ́ tiyín, kí ìbùkún kó lè jẹ́ tiwa láé àti láéláé. Àmín, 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 àmín lórúkọ Jésù. Olúwa Ọlọ́run àṣẹ, ọba tí ń fàṣẹ sọ̀rọ̀, ọba tí ń fàṣẹ múṣẹ. Àṣẹ tó fi dá iná tó fi ń jó, àṣẹ tó fi dá ọ̀run tó fi ń ràn, àṣẹ tó fi dá òjò tó òjò fi ń rọ̀. Àṣẹ náà Olúwa fi sáàdúrà wa, ká lè yan, ká lè dúpẹ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hosanna. Iye. Nígbà táwọn máa kọrin t'Olúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ayé àtẹ̀kùn inú rẹ̀, ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun àti lórí ìṣàn omi. Gbórí sókè ẹ̀yin ilẹ̀kùn, ká gbé yín sókè kí ọba ògo kó wọlé. Olúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀, ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun àti lórí ìṣàn omi.
Gbórin sókè, gbórin sókè, ẹ̀yìnlẹ̀kùn ayérayé ọ̀la. Gbéyìn sókè, ọba ògo wọlé wá. Ta ni yóò gorí òkè yìí lọ? Ta ni yóò gorí òkè? Orí òkè Olúwa, orí òkè Olúwa. Ta ni yóò dúró níwájú rẹ̀? Ta ni yóò dúró níwájú Olúwa wa? Níwájú Olúwa wa. Agbórin sókè, agbórin sókè, ilẹ̀kùn ayé. Agbéyìn sókè, ọba ògo wọlé wá. Ẹni tó ní ọwọ́ mímọ́, ẹni tó ní ọwọ́ tó sì ní àyà funfun, tó sì ní àyà funfun, tí kò gbọ́kàn rẹ̀ sókè sásán, tí kò gbọ́kàn rẹ̀ sókè sásán, tí kò sì búra ẹ̀tàn, gbórin sókè, gbórin sókè. Àwa nìran ti ṣàfẹ́rí rẹ̀. Àwa nìran ti ṣàfẹ́rí rẹ̀. Ṣàfẹ́rí rẹ̀. Àwa yóò sì ìbùkún gbà. Àwa yóò sì ìbùkún lọ́wọ́ Ọlọ́run Jákọ́bù. Lọ́wọ́ Ọlọ́run Jákọ́bù. Orin sókè. Orin sókè. Ọba àwọn ọba, àtàní ọba àwọn ọba, ògo yìí ti ṣe ọba ògo, Olúwa àwọn ọmọ ogun, Olúwa àwọn ọba, ògo ni ọba ògo, ògo ni ọba ògo. Agbórin sókè, ẹ̀yìnlẹ̀kùn. Láti inú ilé wa làwa képe Olúwa. Olúwa gbóhùn wa, jẹ́ kí tirẹ̀ kó tẹ́sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa. Olúwa ẹ bá ṣe pé kí wọ́n kó máa sá mẹ́ṣẹ̀, Olúwa ta ní bàdúró. Dáríjì wa lọ́dọ̀ rẹ ká lè máa bẹ̀rù rẹ. Àwa dúró dolúwa, ọkàn wa dúró àti ní ọ̀rọ̀ la wá ṣe ìrètí. Ọkàn wa dúró dolúwa, jẹ́ àwọn tí sọ́nà ọ̀rọ̀ lọ, níjà àwọn tí sọ́nà ọ̀rọ̀ lọ. Àwa nírètí lọ́dọ̀ Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà. Àti lọ́dọ̀ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ dáńdé wa ó sì dá ní ìdẹ́kù nẹ́ṣẹ̀ wa gbogbo. Ògo ní fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run mímọ́. Bó tí wàá ti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìtú ní gbogbo ayé. Ìwọ tí ó gbógo rẹ̀ kárí àwọn ọ̀run, látẹnumọ́ wá àtọmọ́ mú níwọ ti ṣe ìlànà agbára. Nítorí àwọn ọ̀tá rẹ̀ tó kí ọkùnrin mọ́ta lùgbẹ̀sán ní ìdákẹ́jẹ́. Nígbà tá a rọ ọ̀run rẹ̀ ṣẹ́ka rẹ̀ òṣùpá àti ìràwọ̀ tí wọ́n ti ṣe ìlànà sílẹ̀. Kí ni ènìyàn tí wọ́n fi ń ṣèrántí àtọmọ ènìyàn tí wọ́n fi ń bẹ̀wò? Wọ́n sáadá díẹ̀ lórí ẹ̀já áńgẹ́lì lọ sí fúnga àtọ́ládé ní adé. Òmùjọba ṣẹ́ ọwọ́ rẹ̀ fún gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgùntàn tá màálù pẹ̀lú àtẹnukú ìgbà àtẹyẹ ojú àtẹjá kan tí kọjá lọ nípa ọ̀nà ọ̀kun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìtò ní gbogbo ayé.
ògo ní fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́ bó ti wá láti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Ẹni tó jókòó ní ibi kọ̀kọ̀ tọmọtọmọ taratara tẹbí tará tìjọtìjọ ni yóò máa gbá abẹ́ òjìji Olódùmarè. Àwa wí fún Ọlọ́run pé èrè ẹni àbá tó di wa Ọlọ́run wa tẹ́ àgbẹ́kẹ̀lé nítòótọ́ wọn gbà ní ìkẹ́gbọ́n pẹ́ẹ́pẹ́ àti ní ajákálàrún búburú yóò fi ṣe rẹ̀ bò wá àbẹ̀yẹ apá rẹ̀ làwọn sì gbẹ́kẹ̀lé òtítọ́ ni ó ṣàṣàtà pátá wa. Àwa kì í bẹ̀rù nítorí ẹ̀rù ìbọn tàbí ọ̀fà tó fò ní ọ̀sán tàbí fún ajákálàrún ní òkùnkùn tàbí fún ìparun tí ń ní ọ̀sán gbọ̀ngàn. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹgbẹ́ wa àti ẹgbàá náà pàtó wa ṣùgbọ́n kì í súnmọ́ ọ̀dọ̀ wa. Kìkì ojú wa láwọn fi rí tá a sì máa wéré àwọn ènìyàn búburú torí wọ́n Olúwa níṣẹ́ ààbò wa. Ìwọ ti fọ ọ̀gá àgọ́ ṣe ibùgbé wa gbogbo kan kì í ṣubú lù wá bẹ́ẹ̀ náà kan kì í súnmọ́ ilé wa tòótọ́ yóò fi àṣẹ fún áńgẹ́lì rẹ̀ nítorí wa láti pa ọmọ náà náà wá gbogbo. Wọ́n gbé wa sókè ní ọwọ́n ká kó má bàa fẹsẹ̀ wa gbọ́n òkúta. Àwa kọjá lórí kìnìún láti pa mọ́lẹ̀ ìgbọ́rọ̀ kìnìún láti jò ńlá làwọn fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ tòótọ́ ní ìfẹ́ sí wa torí náà làwọn ṣe gbà. Àwa gbélékè tó mọ̀rúkọ wa àwa porúkọ rẹ̀ wọ́n sì dá a lóhùn àwọn òun pẹ̀lú wa nínú ìpọ́njú àwa gba àwa sì bu ọlá fún ẹ̀mí gígùn àtàláfíà lòun fi tẹ́ wa lọ́rùn òun sì fi gbàlà rẹ̀ hàn wá. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́ bó ti wá ti kọ́ ṣe bẹ́ẹ̀ nísinsìnyí bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Bàbá wa àti Ọlọ́run wa atóbi jù ẹni ìyanu àwa gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí torí pé ó sọ pé ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ torí náà làwa ṣe yọ̀ torí pé òkú kò lè yàn àfẹni tó bá wà láàyè ni yóò máa gbé ọ̀gá torí náà làwa ṣe yàn ní wákàtí ọwọ́ yìí alágbára olùẹ̀gbọ́ ọpẹ́ wa àwa bẹ̀ olùẹ̀dáríjì wa ẹ mú ẹ̀ṣẹ̀ wa kúrò ẹ mú ẹ̀ṣẹ̀ wa lọ Ọlọ́run ẹ̀mí mọ́ lọ́jọ́ tòní àdúrà jẹ́ kó ní ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Olúwa jẹ́ arójú rere yín má jà á lọ lásán o ẹ̀mọ́ má jà á lọ lọ́wọ́ òfo ìbùkún àti ògo tí ń bẹ ní ọjọ́ tòní olùẹ̀pínlẹ̀ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì Ọlọ́run àgbáyé torí pé àwa kò lórúkọ kan bí kò sí orúkọ ìwọ Ọlọ́run torí pé nípa oore ọ̀fẹ́ orúkọ yìí olóhùn gbogbo ní ṣíṣe fún wa lọ́jọ́ tòní Ọlọ́run ẹ̀mí mọ́ ẹ máa bá wa lọ ẹ gba ògo Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah hosanna ìyè Olúwa lógo. Olùtọ́jú mi ẹ ṣeun olùdúró mi ẹ ṣeun ó jẹ́ ènìyàn ló dúró ní àti màkùn ó jẹ́ ènìyàn ló dúró ní àti sálọ ó jẹ́ ènìyàn ló dúró ní àti màsìrègùn. Olùdúró mi ẹ ṣeun olùdúró mi ẹ ṣeun olùdúró mi ẹ ṣeun bó jẹ́ ènìyàn ló dúró ní àti màkùn bó jẹ́ ènìyàn ló dúró ní àti sálọ. Ó jẹ́ ènìyàn ló dúró ní àti máa ṣèrègùn. Olùdúró mi ẹ ṣeun. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe fún ọ ní àkókò yìí, fún ọ̀nàkọnà tí Ọlọ́run gbà tó fi ṣe ọ lóore. Mo fẹ́ kó o wo ọ̀nà tó lè gbà láti yin Ọlọ́run lógo. Mo fẹ́ kó o wo ọ̀nà tó lè gbà láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò jẹ́ ohun kankan bí kò ṣe ọpẹ́. Kò lóhun kankan tó o fẹ́ fún. Bó o mọ́wọ́ bá ènìyàn ni ó ná. Bó o gba màálù ènìyàn ni ó jẹ́. Ṣùgbọ́n tí Ọlọ́run jẹ́ òun ni ọpẹ́. Nítorí náà mo fẹ́ kó ọjọ́ kájọ fi ọpẹ́ fún ọ. Onídúró mi ẹ ṣeun. Ẹ ṣeun o. Ẹ ṣé bàbá. Onídúró mi ẹ mà ṣe o bàbá. Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa kú. Àtìkù. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bẹ́ẹ̀ni. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Oh yes.
Onídúró mi ẹ ṣé. Ọmọ ẹgbẹ́ tó bá jẹ́ èèyàn ló wà lẹ́yìn ẹ̀ láti gbà tí nǹkan ti ṣẹlẹ̀ á ti wò epo ti ṣẹ̀wú. Ó lè ní ọmọ òun lójú mi tó jókòó sí. Níbi tó ti ń ṣe ọlọ́wọ́ ó lè ní òṣọ́ òun dáadáa. Ṣùgbọ́n Ọlọ́run tó dúró tì ọ́ tó ò jẹ́ kó rí ìdààmú. Òun ni mo sọ pé kó o fi ọpẹ́ àti ògo àti ọlá fún. Ọlọ́run tó dúró tì ọ́ tí ò jẹ́ orí wàhálà. Òun ni mo sọ fún wa pé kó o gbéga. Ọlọ́run tó dúró tì ọ́ tó ṣe aládé ààbò lórí rẹ̀. Òun ni mo sọ pé kó o yìn lógo. Wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèlérí. Bẹ́ẹ̀ni. Onídúró mi ẹ ṣé o. Ẹ ṣé bàbá o. Onídúró mi ẹ ṣé o. Ẹ ṣé Ọlọ́run. Onídúró mi ẹ ṣé o. Torí Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa kó. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèlérí. Onídúró mi ẹ ṣé o. wọ́n fẹ́ràn orin yẹn kan bí bá jí láàárọ̀ máa wò é pé ẹlòmíràn sùn kò jí mọ́. Orí ọ̀fẹ́ ló fún mi, ó dúró tì mí. Ó jẹ́ kó rí mi, ó gbẹ̀bọ̀dè. Ó jẹ́ kó rí àwọn tó súnmọ́ mi, ó gbẹ̀bọ̀dè. Máa bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣèbí ìwọ ló dúró tì kì í ṣe ní mọ̀ ṣe kì í ṣe nípa ipá tàbí agbára. Bí kì í ṣe nípa orí ọ̀fẹ́ kan ṣoṣo tó fún wa yìí. Láti mí ìyè sí wa, àwa tá a sùn ní ìjì ọ̀gẹ̀dẹ̀ lálẹ́ àná ta jí lówùrọ̀ yìí táwa gbá pa ó ṣe é gbé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwọn amárìndì olọ́lọ́run wa. Wọ́n ẹni tó bá wà láàyè ló máa yin Ọlọ́run. Ẹni tó bá wà láàyè ló máa gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ni ó ṣe àìsàn bó ní ìrora kan pàápàá tó o bá ní kó kí aleluya kò ní lè ké. Ṣùgbọ́n ìwà tó wà lálàáfíà kí ló dé tó ò yin Ọlọ́run. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára mi. Agbára ni. Kì í ṣe títóbi mi. Lẹ́ni dá mi sí o, bàbá. Ọ̀pọ̀ nǹkan tí a ti bẹ̀rẹ̀ wọ́n ti ṣe àdúrà tí wọ́n ń gbà ló tó ní. Àwọn kan wà 24/7 lọ́ fi ń gbàdúrà lọ́ fi ń kẹ́gbẹ́ Ọlọ́run. Ìwọ ò tí ì bẹ̀rẹ̀, ó ní kó o tó kẹ́gbẹ́ òun, ó lóun ti gbọ́ tiẹ̀. Ó ní kì í ṣe àdúrà tẹ́ ẹ ń gbà, ó ní ṣùgbọ́n nípa ẹ̀mí mímọ́ tó fi ń gbà àdúrà yìí. Mo ní láti nu ọkàn mi, mo yìn Olúwa o. Bámi ní kó bá mi gbéga. Ìwọ máa ń tí tí wọ́n wà. ọkàn mi, mo yìn Báwo Olúwa. wọ̀nyí ti fi ohun wọn yan Ọlọ́run, ìwọ náà máa yìn bí tó wà. Láti nu ọkàn mi, mo yìn Olúwa o. Bàbá mi. Láti nu ọkàn mi, mo yìn Olúwa. Bàbá. Wíwà láyé mi lónìí, kì í ṣe mímọ̀ ṣe. Wíwà tí mo wà láyé, oore ọ̀fẹ́ rẹ̀ ni. Láti inú ọkàn mi mo yìn Olúwa. Wọ́n ọmọ tó kọrin kan tó sọ pé bóun bá kú kò yí Ọlọ́run nípò padà. Bóun ò kú kò yí Ọlọ́run nípò padà. Ṣùgbọ́n nítorí bóun wà láyé lòun ṣe ń yìn ọ́. Kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá. Mo rántí nígbà tsunami tó wá àwọn ènìyàn lọ, àwa wà ní ṣọ́ọ̀ṣì là ń gbọ́ news. Àti torí rẹ̀ dá ìlú dúró, àti torí rẹ̀ dá dùrù dúró, a sì ń yin Ọlọ́run síbẹ̀. Àwọn tó ti kú, bí mo bá kú kò yí Ọlọ́run nípò padà. Bí ó bá jẹ́ èmi náà ni, bẹ́ẹ̀ ni wọ́n kí Ọlọ́run, wọ́n kí ìfọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nítorí pé mo wà lórí ẹsẹ̀, nítorí pé ìwọ wà lórí ẹsẹ̀, ó ṣe yin Ọlọ́run lógo. Tí mo bá ti kú, Hey! kò mọ̀ yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Ṣé kọ́ fún Ọlọ́run? Torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá. Nítorí náà ni mo fẹ́ kó o bá mi gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ lówùúrọ̀ yìí. Lọ́sàn-án yìí mo fẹ́ kó o yin Ọlọ́run lógo. Mo fẹ́ kó o kí ohùn kan dé Olúwa o ṣé nítorí tí àánú rẹ̀ ló rárá.
ṣe. Àwọn alààyè ènìyàn ni yóò máa yìn ọ́. Àwọn alààyè ènìyàn ni yóò máa yìn ọ́. Àwọn alààyè ènìyàn ni yóò máa yìn ọ́. Máa yìn ọ́ bàbá. Àwọn alààyè ènìyàn ni yóò máa yìn ọ́. Bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn ni yóò máa yìn ọ́. 5.something billion ló wà lórílẹ̀-èdè àgbáyé bí 200,000 ti kúrò nù ẹ̀. Àwọn yóò sí mbẹ̀. Over 400,000 wọ́n ní over 400,000 wọ́n ló ti kúrò nínú 5.something billion. Ìwọ ò pẹ̀lú wọn, ọmọ ò pẹ̀lú wọn, ayé ò pẹ̀lú wọn, kọ́ ò pẹ̀lú wọn. Ó ṣe fi yìn fún Ọlọ́run. Bàbá ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Jésù ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ó ṣe yìí, ó ṣe dúpẹ́. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí wa. Dáìsọ́ kíní kan fún ọ, àwọn 400 yẹn kì í ṣe pé wọn kì í gbàdúrà. Pásítọ̀ wà nù wọn, alóore wà nù wọn bí wọ́n ṣe jẹ́, wòlíì wà nù wọn bí wọ́n ṣe jẹ́, bẹ́ẹ̀ ni àpọ́sù wà nù wọn, evangelist wà nù wọn bí wọ́n ṣe jẹ́. Ṣé wọ́n ẹ̀ṣẹ̀ wọn ṣé ó wá pọ̀ ni? Àbí wọ́n jẹ́ ẹni mímọ́ níwájú Ọlọ́run jù bẹ́ẹ̀ wọn bí wọ́n lọ ni? Àánú rẹ̀ ló lànà. Bàbá agbára mi náà kọ́ o, ìwọ ni. Ó lé mi yóò ṣàánú sẹ́ni tí mi yóò ṣàánú fún. Ó lé mi yóò ṣàánú fún. Ó lé mi yóò ṣàánú fún àwọn tí mi yóò ṣàánú fún. Òun náà bá ti ṣàánú. Bó bá wàá ṣàánú fún wèrè. Wèrè ṣàwà lójú títí kò kú. Àánú rẹ̀ ni mo fi wà láàyè yìí. Ọlọ́run agbára mi máa kọ́ o, ìwọ ni. Gbogbo àwọn tó ń lọ yìí, àwọn babaláwo náà pẹ̀lú, àwọn tó ń ṣoògùn náà pẹ̀lú, ṣé wọn kò, àwọn tó tẹ̀ ń ṣe rìsáàṣì wá sí nǹkan pẹ̀lú. Bàbá gbọpẹ́ mi nígbà mo wà láàyè. Ọlọ́run ò gbọ́ bẹ́ẹ̀ nígbà tí mo wà láyé tí mo Bàbá sì ní. gbọpẹ́ mi Nígbà tí mo sì ní yìí, nígbà mo wà láàyè o. Ogun mi bí kò lè yìn ọ́. Ogun mi bí kò lè yìn ọ́. Bàbá. Bí mo bá ní kí n kárẹ̀ Olúwa ilẹ̀ máa ṣú, ilẹ̀ á mọ́, ilẹ̀ á tún mọ́, ilẹ̀ á tún ṣú fún ohun tí Ọlọ́run ṣe. Bí mo bá ní kà orí rẹ̀, bí mo bá ní kà lórí ọmọ, bí mo bá ní kà lórí aya, bí mo bá ní kà lórí ọkọ, bó o bá ní ọkà níbi gbogbo ohun tí Ọlọ́run ṣe fún ọ, atẹ́kùn burúkú ò fẹ́ lọ, ó ṣe yìí. Tí mo bá ní kí n kárí Olúwa, ìyà ṣú ìyà mọ́. Ó dá mi lójú. Ìyà ṣú ìyà mọ́. Tí bá ní kárí bàbá mi, ìyà ṣú ìyà mọ́. Ìkárẹ̀ Olúwa o. Ìyà ṣú ìyà mọ́. Bó o bá ní bó o bẹ̀rẹ̀ sí ní kà nísinsìnyí, bó o kà á fún odidi oṣù kan, kò tí ì tó oore tí Ọlọ́run ṣe fún ọ. Ọ̀pọ̀ ló lọ́wọ́ tí kò lè gbé, kò lè fi jẹun bí wọ́n ṣe ń ṣe. Ọ̀pọ̀ ló lẹ́sẹ̀ tí kò lè gbé. Aláwọ̀ kan. Oníṣègùn kan, oníṣègùn kan. Ènìyàn kan, Ọlọ́run ni. Babaláwo kọ́ oníṣègùn kan, Ọlọ́run ni. Èṣù ń dẹ́rùbà oníkálukú lójoojúmọ́. Ṣùgbọ́n Ọlọ́run, kìnìún tí ń kúrẹ́ abúláwọ̀, Ọlọ́run tó pa wọ́n lẹ́nu mọ́ ò ṣe fìyì fún igbó wa. Ṣùgbọ́n Jésù bèbí èmi. Wọ́n ní mo kú ọ́, wọ́n ní mo kú láyé sọ.
2023 ní Nàìjíríà òun ló máa jáde fún president. Wọ́n ti ṣe káàpù, wọ́n ti ṣe rẹ́sì, wọ́n ti lẹ̀ pósítà, wọ́n ti lẹ̀ káàkiri. Nígbà tí Ọlọ́run gbéṣẹ́ dé, ó sì gbájú rẹ̀ dé, gbogbo àbíṣọ ẹ̀ gbogbo rẹ̀ sì jẹrà pátápátá. Bàbá rẹ̀ ṣe Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún wa. Bàbá rẹ̀ ṣe Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún wa. Báyé ti fẹ́, báyé ti fẹ́ fún ẹ̀kọ́ lórí. Mo wá yàn lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore ẹ ṣé fún wa. Ọlọ́run ló mọyẹ mílíọ̀nù tó nítọ̀hún ti kó pamọ́. Ní ìgbà tí Bíbélì sọ fún wa pé ẹ má ṣe ṣe àníyàn ọ̀la, ẹ jẹ́ kí àníyàn ṣe ara rẹ̀. Ẹ má ṣe ro oúnjẹ oúnjẹ tí ó mú ní ọ̀la. Ẹ jẹ́ kí ọ̀la kó ṣe fún ara rẹ̀. Àìmọye mílíọ̀nù tó ti kó jọ, ipò òun fẹ́ jẹ pírẹ́sídẹ̀ntì ìlú, ikú sì mú lọ. Ìwọ ò ṣe dúpẹ́ nítorí pé o wà láàyè, nítorí pé o sì ń mí. Wò ó sì lè, Ọlọ́run sì lè gbé ẹja ju bó ṣe wà lọ. Àwọn tájọ ṣàdọ́dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn tájọ ṣòní o, ó lè lọ́la ká máa rí wọn. Torí Kò gbowó, kò gbóbi, kò gbà nǹkan kan lọ́wọ́. Kò tó dàbí sí o, ìgbà nǹkan kan lọ́wọ́ wa. nítorí náà ní ìṣẹ́jú márùn-ún péré sí mẹ́wàá kí ẹni tí ó máa wàásù fún wa kó tó wàásù fún wa níbi tó wà ní o lè jó sọ́lọ́run lọ́rùn. O lè jó sí Ọlọ́run lọ́rùn. Mo fẹ́ kó o jó sí Ọlọ́run lọ́rùn. Bí àwọn èèyàn wa yóò ti kọrin, mo fẹ́ kó o jó sí Ọlọ́run lọ́rùn. Ní ìṣẹ́jú márùn-ún sí mẹ́wàá, mo fẹ́ kó o jó sí Ọlọ́run lọ́rùn. Kó tó bá ọ sọ̀rọ̀ Ọlọ́run. Kó tó bá ọ sọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ kó o jó, mo fẹ́ kó o yọ̀ nítorí pé o wà láyé. Mo fẹ́ kó o yin Ọlọ́run lógo nítorí pé o wà láàyè. Mo fẹ́ kó o gbé Ọlọ́run ga nítorí pé nǹkan kan ò ṣe ọmọ rẹ. Ọkọ rẹ, aya rẹ wà ńbẹ̀, nǹkan kan ò ṣe wọ́n, ó ṣe yin Ọlọ́run lógo. Àwọn alààyè ni yóò máa yàn ọ́. Àwọn alààyè ni yóò máa yàn ọ́. Àpò ní bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn ni yóò máa yàn ọ́. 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 Bàbá mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn ni yóò máa yàn ọ́. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ìwọ tó náà ka yẹ. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ mi mímọ́. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó ṣé. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ mi mímọ́. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ìwọ tó náà ka yẹ o ṣe jókòó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣe dúpẹ́ jó níwájú Ọlọ́run, Ọlọ́run tó dá sí, Ọlọ́run tó wà pẹ̀lú rẹ. O ṣe fi jó, o ṣe fi ayọ̀, o ṣe fi. Bàbá ká mi yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Bàbá mi. Ọkà mi yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Mo dúpẹ́ o.
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mi mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Mo dúpẹ́ Ọlọ́run. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Ọlọ́run. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mi mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Kì í ṣe mí mọ̀ ṣe, ìmọ̀ ìṣe agbára mi, ìmọ̀ ìṣe títóbi mi, ló fi dá mi sí o bàbá. Kì í ṣe mí mọ̀ ṣe, Ọlọ́run o, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, lẹ ṣe dá mi sí o bàbá. Ìmọ̀ ìṣe mi mọ̀ ṣe, Ẹlẹ́dùmarè ọba ṣá ló dá wa sí. Ìmọ̀ ìṣe agbára kò sí bá a ṣe lè wà o, lẹ fi dá wa sí o, agbára rẹ ni. Kì í ṣe mi mọ̀ ṣe, kì í ṣe agbára mi, rárá o, kì í ṣe títóbi mi, lẹ ṣe dá mi sí o bàbá. Ẹ wá ká lọ júbà rẹ̀, ẹ wá ká lọ júbà rẹ̀, ẹ wá ká lọ júbà Kristi Olúwa. Ẹ wá ká lọ júbà. Ẹ wá ká lọ júbà rẹ̀, ẹ wá ká lọ júbà Kristi Olúwa. Àánú rẹ̀ ló lànà, bàbá agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú rẹ̀ ló lànà, bàbá agbára wa mà kọ́ o, ìwọ ni. Àánú rẹ̀ ló lànà, bàbá agbára wa mà kọ́ o, ìwọ ni o. Àánú rẹ̀ ló lànà, bàbá agbára wa mà kọ́ o, ìwọ ni. Torí pé ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Bàbá ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ò ẹ wá bá mi yọ̀. Bàbá ṣe ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ò ẹ wá bá mi yọ̀. Àmì wá wo tí Jésù mi ṣe. Àwa wo tí Jésù mi ṣe o. Àmì wá wo tí Jésù mi ṣe fún mi. Tó bá ṣe wọ́n ni wà gbowó lọ́wọ́ mi. Bàbá ti ṣe oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀. Ó ní èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o. Èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o. Hallelujah. Ìwà ń kọ́ o. Èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o. Bàbá òye. Èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o. Hallelujah.
Mo ní fún ọdún tó pọ̀ bí ọ̀run tí mo bá lójú kan. Látọ̀dọ̀ Jésù Olúwa, ilé mi yóò fi fún. Èmi kò lè sí bó títọ́ oníṣẹ́ kan tó pé. Ṣùgbọ́n mo ṣògo ìpè, gbèsè ọpẹ́ mi pọ̀. Mo ní kí ni wọ́n fi fún Olúwa látinú ọkàn mi. Ẹ̀ṣẹ̀ tí bà gbogbo rẹ̀ jẹ́, ó tilẹ̀ já mọ́ pọ̀. Èmi kò lè sí bó títọ́ kò ní iṣẹ́ kan tó pé. Ṣùgbọ́n mo ṣògo ìpè, gbèsè ọpẹ́ mi pọ̀. Mo ní èyí lọ́pẹ́ tí mo lè dá, èmi ò ṣìyàrá. Èmo máa wà lọ́rẹ́ rẹ̀, ó sì máa béèrè sí i. Èmi kò lè sí bó títọ́ kò ní iṣẹ́ kan tó pé. Ṣùgbọ́n mo ṣògo ìpè, gbèsè ọpẹ́ mi pọ̀. Ó yá mo ní gbèsè ọpẹ́ mi pọ̀. Ó dáhùn ó lè sọ́tọ́, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ èmi á ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Ó dáhùn ó lè sọ́tọ́, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ èmi á ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Ìjìnlẹ̀ ìfẹ́ abáfara ti òkè. Ẹ má ṣe o bàbá. Gbanigbani tí gbani lọ́jọ́ ikú. Ẹ má ṣe o bàbá. Ọba tí gbàdọ̀ balẹ̀ ọba. Ẹ má ṣe o bàbá. Gbogbo ìdílé jọ́sẹ̀. Ẹ má ṣe o bàbá. Ọkùnrin ogun aṣáájú ogun akẹ́yìn ogun. Ẹ má ṣe o bàbá. Èmi ò máa rí irú Jésù yìí. Ẹ má ṣe o bàbá. Olóko dídá ẹlẹ́rù ni. Lórí ẹ má ṣe o bàbá. Kábíyèsí. Ẹ má ṣe o bàbá. Ọba tí ń gbé inú ọ̀run. Ẹ má ṣe o bàbá. Ó fàyè ṣàtọ́ tí ìṣẹ̀lẹ̀. Ẹ má ṣe o bàbá. Olóko dídá ẹlẹ́rù ni. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Lórí ọmọ lórí ẹ lórí ọkọ. Ẹ má ṣe o bàbá. Èmi ò máa gbá lẹ́tọ̀ ọ̀pọ̀ yé. Ẹ má ṣe o bàbá. Mo máa bá bàtà pọ̀ sẹ́nu ọ̀nà mi. Dábì ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá. Lórí ìdílé lórí ọmọ. Ẹ má ṣe o bàbá. Àwọn ọ̀run yá lórí rẹ̀. Ẹ má ṣe o bàbá. Ayé ọ̀gá ọ̀run kò gbá. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o bàbá mi. Ẹ má ṣe o bàbá. A ní gbèsè ọpẹ́ mi pọ̀. Dábì ó dáhùn ó lè sọ́tọ́, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ á ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ẹni tí ò ní ọ kò ní kọ̀ọ̀kan o. Ẹni tí ò ní ọ kò ní kọ̀. Ẹni tí ò ní ọ, ẹni tí ò ní ọ kò ní kọ̀ọ̀kan o. Ẹni tí ò ní ọ kò ní kọ̀ọ̀kan. Ó ṣe mí dàbí òun, ó pè mí ní ìpín tí kò jọ tẹ́lí méjì. Èmi ò lábẹ́ òun, èmi ní àfihàn àṣẹ̀dá lásán. Àdákẹ́yìn yóò fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi ó sún mi nílé, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Elédùmarè mi. Àbí lòun èmi náà, àyànmọ́ ògo, ogún mi ni. Ẹ̀dá ẹ̀bí ló fi ṣèrànṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀.
mo ní ìyè nínú ẹni orí mi kò rí nǹkan ẹni tí kò rí mi o ẹni tí ò rí mi kò rí nǹkan o ẹni tí ò rí mi kò rí nǹkan torí àmì làwọn jẹ́ sí wọ́n àmì bẹ́ẹ̀ ni ìrẹ́ ló jẹ́ káyé wa ọlọ́run làmì àmì ló ń bọ̀ mí wá o ayé àtọ̀run làmì ẹ̀ àtẹ̀dá mi àmì ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ ká máa wà ọlọ́run làmì o àmì ọlọ́run làmì o àmì àmì ọlọ́run làmì báwa ṣe máa ń yan ọlọ́run lógo nìyẹn bó bá jẹ́ pé ká yìn láti àkókò yìí títí di wákàtí mẹ́ta bẹ́ẹ̀ làwa ṣe ń yan torí pé òun ló tó yìn òun ló tó gbéga. àtìlẹ́yìn kójúmọ́ ti ní mo yìn ọ́ o. àtìlẹ́yìn kójúmọ́ ti ní mo yìn ọ́ o. àtìlẹ́yìn kójúmọ́ ti ní mo yìn ọ́ o. àtìlẹ́yìn kójúmọ́ ti ní mo yìn ọ́. ọba tó dojú àdúrà tiwa agbé ọ̀gá lẹ́ẹ̀kan sí aṣọ ẹgbẹ́ òṣèré akìkìtọ́ àyìnyìntọ́ àbájọ tí Dáfídì sọ ó ní kí ni ènìyàn tí wọ́n fi ń ṣèrántí rẹ̀ kí la jẹ́ kàtà la jámọ́ tí wọ́n fi ń ṣèrántí wa ṣèbí ènìyàn bíi tiwa náà ló ti kọjá lọ ṣèbí àwọn èèyàn bíi tiwa náà ló ti sùn tí kò jí mọ́ Ọlọ́run tí kò ṣe tiwa bẹ́ẹ̀ agbé ọ̀gá lẹ́ẹ̀kan sí Olúwa ẹ gbọpẹ́ Olúwa ẹ gbàyìn ẹ gbà gbogbo ògo Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù jókòó láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé Jésù aláàánú ènìyàn sára rẹ̀ náà rẹ̀ ológun dídán. Jésù aláàánú ènìyàn òṣùbà rẹ̀ náà rẹ̀. Ṣé Jésù aláàánú ènìyàn. Jésù aláàánú ènìyàn sára Jésù aláàánú ènìyàn òṣùbà rẹ̀ náà rẹ̀. Àfìgbò fún Ọlọ́run lónìí nítorí kò ṣeun nítorí pàánù ẹ̀ ló láláì. It is great to be in His presence. This is the day that the Lord has made, and we must be glad and rejoice in it. Seriously, when it comes to praising God, I love it so much. Because there is nothing we can give unto God that is greater than the praises. I love this song so much. Nítorí mo jẹ́ ọ̀rẹ́ ní gbangba, ìwọ yóò bá mi ní gbangba, ọwọ́ agbára rẹ̀ gbangba, lẹ́ ó fi gbà mí ní gbangba. Torí mo jẹ́wọ́ rẹ̀ ní gbangba, Daddy, ẹ̀yin yóò gbà wá ní gbangba, ọwọ́ agbára rẹ̀ gbangba, lẹ́ ó fi gbà wá ní gbangba. We glorify you, God, today because it can only be you. For we are alive today by your grace. Daddy, it is not because we are perfect, we are righteous. It is not because we come to church or we worship you every day. It is only by your grace. Like the leader have said earlier, lives are lost. People have gone. But you are alive and I am alive today by His grace. Nothing we can give unto Him but just to say thank you, Father. If we start to praise Him from now till the end of the day, it's bigger than that. Because He is Lord. He can do and undo.
That is why I love that song when the leader said this when he sang that song. Dàbí mo bá ti kú, kò yí Ọlọ́run ní kó padà. Ah, àìkú mi, kò yí Ọlọ́run ní kó padà. Torí pé mo wà yìí ọ́. Nítorí kò wà láyé lónìí, jọ̀wọ́ kì í ṣowó, kì í ṣe agbára, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe pípé rẹ̀. Ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa ni àwa láyé nínú gbogbo wàhálà ìdààmú yìí Ọlọ́run sì kà wá yẹ pẹ̀lú kí la ò bá fi fún bí kò ṣọpẹ́ ọba tí ń gba ọpẹ́ tí ń gba ẹ̀yìn ọba tí ògo tọ́ sí ọba tó jókòó lórí ìtẹ́ èyí tí mi ayé gbọ̀ngbọ̀n kìkìdá ògo ni kìkìdá ọlá ẹ̀yin ni kìkìdá agbára àwa ti wò ó àwọ̀tún àwòsì àwàárín kò sẹ́lòmíràn àfẹ̀yìn nìkan ṣoṣo aláwo kọ́ ẹ̀yin Ọlọ́run ni oníṣègùn kọ́ ẹ̀yin Ọlọ́run ni kì í ṣe wòlíì kì í ṣe àfáà ṣùgbọ́n ẹ̀yin ọba tó ju ọba lọ ni ẹ̀yin náà wá fi ìyìn fún lónìí Olúwa ẹ gba ẹ̀yìn wa Olúwa ẹ gba ògo wa títí láìla ó máa yìn yín à ń lọ nínú ọ̀rọ̀ yín ọ̀nà ẹ máa bá wa lọ ní ìkẹyìn ògo kó lè jẹ́ tí a ó máa yìn yín títí orúkọ ọmọ náà Jésù Kristi agbára tiwa àmín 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 lórúkọ Jésù amen. Yes, I welcome you again to this great service. It is Sunday 14th of June 2020. It is an honor, it's a great honor to be here, and it's a great privilege as well. Please, my brother and sister, before I go on, I want to use this opportunity to say a very big thank you. And I'm on my knees, and I'm saying thank you to every member of this church, those that are online, those that are with us physically and spiritually, for your support so far. And I tell you, some of the members have been paying money to the account to run this ministry. This ministry is not run by anybody, but by God. But we need money, and God has been doing it. And that's why I say thank you, Lord, over every soul that have been blessing the church one way or the other. I want to make this clear at this forum that we are not here to be paid. No leader of the church is not being paid. We are all working for the glory of God. That is why the money being paid to their church account is being used for this ministry alone. And I can guarantee that. And that's why I'm saying God will bless every soul that has contributed or that has supported us so far. Please, if you want to be a partaker of this great blessing, please, we will pin in the church account. We just want to support. It is not because I am being paid or the leader is being paid for this ministry to go. So you can see and enjoy the grace that we are enjoying as well. Be a partaker of this blessing. The admin will send the account number out on the comments below. Please check the account. If you want to bless this ministry, God will bless you abundantly. I know as you are doing this because you're not doing it for man. It is not for me. I work and I pay to this ministry as well. But for His glory to shine, for this ministration to go, please, and as well, I will implore you to please share this program as well. If that is what you can do for us, you can share as well, so people can benefit from this grace. May the Lord be with us all in Jesus' mighty name. Amen. Yes, quickly, I don't want to waste our time. I want to go straight into the Word of God. It's going to be teaching today. Please, you can have a seat, sit down, and let us go together in one spirit. Amen. Do you know what I call it? God said we should talk about this, and He's going to teach us. Because we are all learning in this process. Today, He said, is actualizing God's plans. Actualizing God's plan. Mímú ìlérí or májẹ̀mú Ọlọ́run ṣẹ in your life and in my life. Actualizing God's plan. Oh, before I go now, I want us to quickly understand when I say God's plan. When I say God's plan, I want this to be clear. That God's plan is definitely perfect. As it's in the book of Jeremiah 29 verse 11. It said, for I know the plans that I have for you, declares the Lord. This is one of the declarations of the Lord. That I know the plans that I have for you, declares. He said, the plan to prosper, not to harm you. Plans to give you hope and a great future. You can see it's in the New International Version of the Bible. The plan that God has for you and I is to make you prosper, not to harm you. When God says make you prosper, it simply means He wants to lift you up from that ground to a higher level. If He says He wants to make you prosper, it simply means He wants to provide everything for you.
so you don't beg. As a Christian, it is a grace upon our lives that we must not beg before we eat. As a Christian, it is a grace upon our life to be the head and never the tail. So that's the plan of God for us in our lives, to make us prosper, and to give us hope and a future at the end of the day. I want us to understand the plans of God first before we go into actualizing that plan. Or before the end of this teaching, God will teach us and we understand people involved in actualizing God's plan. It is not just God. In actualizing God's plan, it is not just God's duty. But before we get there, do you know what happened in the book of Isaiah 55 verse 8? It says, for my thoughts are not your thoughts, neither your ways are my ways, declared by the Lord. In the NIV version, New International Version. It's another declaration of the Lord. It's a declaration. You cannot change it. It said, your thoughts are not my thoughts. So what you are thinking is not what I am thinking. What I want to do for you is not what you want to do for yourself. Because my plans for you are to make you prosper, give you hope and future. Lọ́nà kọ́nà nígbàkígbà wá mú lè ríṣẹ́. O lè sọ bẹ́ẹ̀. Wá mú lè ríṣẹ́. Wá mú lè ríṣẹ́. Lọ́nà kọ́nà nígbàkígbà wá mú lè ríṣẹ́. Ènìyàn kan wà tó lè mú ìlérí ṣẹ. But ìlérí tó sọ ìlérí ayọ̀ ló pé, ìlérí sọmdọmọ, ìlérí ògo ló lè pé, májẹ̀mú tí Ọlọ́run ní fún wa nìyẹn. Ìmọ̀ àti ìmọ̀ Ọlọ́run jìnnà, ó ní bí òkè ti jìnnà sílẹ̀, ó ní bẹ́ẹ̀ ni ìmọ̀ ìwọ àti Ọlọ́run ṣe rí. Let me just share this experience. Digression a little bit. A friend that I know very well. He graduated from university, he was looking for a job in Nigeria. And he was walking around and he saw a Volkswagen parked. You know the Volkswagen in Nigeria, the B2. And he walked past it, he looked at it and he signed on it for sale. And he said, I love this car. And somebody appeared from nowhere and said, do you want to buy this car? He said, I'm interested. How much do you want to sell the car? He said, this car is going for 20,000 naira. He said, I don't have a job now, but I love this car. At least it will move me from one place to another. And the guy said, go and work hard and get more money. And he was dreaming about that car on his way home. That God provide me money, let me just buy this car. At least this job, this one that I'm looking up and down, I need a car. Not knowing that the plan that God had for him was different. Before the end of that year, in the presence of God and man, God blessed him with a car of 2.2 million. Because God's thoughts is different from your thoughts. Who told you you're going to die where you are? Who told you that sickness is going to take you away? Who told you your position will remain same? If he can bless Sarah at that old age, who says God is not going to bless you? Who says he's not going to lift you up? But in actualizing God's plan, there are things that must be done. But before I go on, I want to take us through to the scripture again. In the book of Matthew 25, from verse 14 to 30. It's called the parable of the talent. Parable of the talent. Do you know what happened? Let me just briefly tell you the story. I know some of us know the story already, but I will link it up with what is going. Matthew 25, 14 to 30. Matthew 25, 14 to 30. Do you know what about? Parable of the talent. A man wake up one day and he said, I'm going on a journey. And he called his servants. Servants, come here. I'm going to, in the King James Version, he said his property, his goods. He said, I'm going to give you this talent. Keep these talents and I'm going to give them to you and I'm going on a journey. He called the first servant. He said, the first servant, take this talent, 5 unto you. He called the second servant. He said, come, take this talent, 2 unto you. He called the third servant. He said, servant, take 1. It is unto you. And do you know why I love the scripture so much? The scripture made it clear to us that all these gifts are given to all these servants based on their capacity. God will never send you an errand that you cannot do. God cannot tell you to do something that your power cannot carry. He said, I'm giving them this talent based on their ability. So there are something that God has deposited into you that is still laying fallow, that you don't make use of. And I'll tell you why you are not actualizing this gospel.
before the end of this teaching, God will speak to us. And this servant, the first one, he went ahead and traded with the 5 talents. The second one traded as well with the 2 talents. And the last one went and hid it somewhere on the ground. Do you know what happened when the master came back? He said, the first one, where is the talent that I've given unto you? He said, master, I've traded with the 5 talents, I've got more 5 talents. He said, bless you, my son. The second one, I've traded with the 2 that you've given unto me, and I've got more 2. Oh, may you increase in wisdom and knowledge. The third one, he said, for I know you, because you are giving me this to test me. You want to reap where is it not so? It's where I've kept it. I have it back. 1. And do you know what the master said? He said, go away from me. And even in that book, Matthew 25, in 26, he says, you are a lazy man. A lazy man you are. Oh, I don't want at the end of the day, at the end of the journey, that we will appear in front of God. God will call you a lazy man. Actualizing God's plan is sending away because he cannot produce, because he cannot bring forth good things, because it's useless. Amen. Please, let me take us to another level. It's in the book of Hosea 4 verse 6. He said, my people perish because they lack knowledge. Please do not lack knowledge. Do not ignore wisdom. Hosea 4 verse 6. People perish because they think they know too much. People perish because they think their knowledge is enough. And they lack knowledge. Do you know 2 major people that are involved in actualizing God's plan in your life? 2 major people. Please, let us go together in the scripture. The first one is God himself, the creator of man. He who created man and blessed him with everything. Do you know what I love so much when it comes to man? There's this teaching in theology. It's called anthropology. A man himself has got 3 major components. It's got the body, it's got the soul, and it's got the spirit. So how these 3 must work together. They must be connected. Oh, I'm not going to talk about that today, but I just want us to know that in this actualization of God's plan, you need God and you need man. First, let's go to God first. God. Let's look at the God first. I call him a master planner. He plans your ways. Before you were born, God is aware of your existence. He created you. He gave you all this wisdom, knowledge, and understanding that you have. Oh, he deliberately locates you at your family so you can do something. You are located in that church for a purpose. You are at work you are doing for a purpose. Your business you are doing now is for a purpose. The family around you are for a purpose. He is aware. He is the master planner. That is why some will go straight to the family that are very rich. Some will go to the family that are poor. Some will go to the family that needed help. And he's still saying God. I'll take you through the scripture in the book of Genesis 37. Let me quickly tell you what happened there. I love that story so much. God took Joseph through the journey of slavery for his dream to come true. He deliberately took him through that journey of slavery so that his dream can come true. Joseph woke up one day after receiving from God a message that it's going to be great. And he went ahead and telling people, I'm going to share this as a testimony. Do you know, please key on to it. Do you know that no man can stop God's plans in your life? No man. I'll tell you who can stop God's plans in your life. It's you. It's me. It is not unto man that is born of a woman or that is taken out of a man to stop God's plans in your life. Joseph went ahead and told his brothers, told his father, oh, my dream, I can see this, I can see me being great. And you know what? Because they started having these negative notions and they started having negative plans and they work against Joseph, not knowing they are pushing Joseph to his destination. Everyone working against you, all enemies, wherever they may be,
working against your progress, working against the gift that God has given unto you. Oh, tell them now that God will lift it beyond them, and He will use them as a stool to your greatness. So shall it be, in Jesus' mighty name. Okay, when he told his brother, not knowing that the brother didn't even know that God wants to use them. Do you know? They first said, okay, let us bury him here, because that plan is in progress. Oh, God said, okay, you are not going to bury him here. Sell him to somebody. Let that person take him to his destination. Why Egypt? Why can't they take him to another place? Why can't they take him to Palestine? Why can't they take him to Israel? Why can't they take him to Uganda? Why Egypt? Because that is where that glory will shine. Oh, I pray today, oh, with that power of the Christ and with the blood that was shed on the cross, that your enemy will elevate you to your progress. Oh, either they like it or not, they will celebrate you. So shall it be, in Jesus' mighty name. Joseph was pushed. His brothers were working according to God's plans, not even knowing. A master planner is involved. If it's involved, you don't have to worry. If God is involved, He's with you. He will take you. What you think is a problem, it is not a problem. It is called a training. What you think is a tribulation, it is not a tribulation. It is building you up. It's taking you to somewhere greater. That is His plan. As it's in the book of Jeremiah. He said, I want to make you prosper, not to harm you. I want to give you expected end. I want to give you a great success. I want to give you hope and a future. That's His plan. So, but why is it this plan is not coming to reality? Why is it that people are not seeing this glory in you? Why is it that this glory is not shining forth in me? Oh, I love this. I love this when it comes to Genesis 20 verse 14. Abraham, when Abraham was going on his journey, after listening to God, leave where you are and go to direct you go, he got to a place, Genesis 20 verse 14. And you know what Abraham did? He saw a king and said, I know this king will love my wife, and this king will want to take my wife. So what I'm going to do is I'm going to lie. He lied. But God is still the master planner, so He wants to bring back what He has planned. Nobody can distort His plan. Nobody can stop His plan. You will only help Him. If it's not yourself, enemies will only help you. Do you know what the king did? He went to the king and told the king at night, you cannot sleep because you are holding on to something that doesn't belong to you. Go and give it back to him. The scripture made it clear to him that Abraham was blessed with cattle, with his wife back, and many things. Oh, I pray today, I enter into His blood. Everything you have lost in this journey, everything you have lost in this pandemic, God will place it in 100-fold in Jesus' mighty name. Everyone holding on to your blessing, oh, I command today they will release it unto you. Amen. Through you, people will worship God. So shall it be, in Jesus' mighty name. Actualizing God's plan. Mímú ìlérí Ọlọ́run ṣẹ nínú ayé mi àti ayé rẹ. Ọlọ́run ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ tí Ọlọ́run gbà òun ṣe tiẹ̀ ó ti dá ọ, ó sì ti ṣe tán láti mú májẹ̀mú rẹ̀ ṣẹ. Oh, ǹjẹ́ lọ pé nítorí pé kí ọba ni kó kí ògo Joseph kó lè hàn, ọba yẹn sùn ó lálàá. Bó bá jẹ́ pé ògo Joseph ò fẹ́ mọ̀ níbẹ̀ ni ó lè fàlà yẹn wọ̀n kó má yọ lẹ́nu. He can reveal the dream to the king and he will not even disturb the king, and the king will not be worried. So there will be no need for Joseph, because the king was worried. He had to call on people who is going to interpret this dream. People that are meant to lift you up to the next level. They will not sleep until they've done so. So shall it be. God will touch their hearts. They must work for you. I said they must work for you. He's doing His plan. He's working behind the scene. Oh, I love this scripture. It's in Proverbs 3 verse 6. Proverbs 3 verse 6. It said, in all your ways acknowledge Him, and He shall direct your path. If you acknowledge Him, He will direct your path. That is His own job. He will to direct your path. And God is doing His part. I don't know that. Like He did in Exodus 2 verse 24. He said, look at, I will remember my covenant that I had with Abraham, Isaac, and Jacob. So I will not forget you. I will always honor you. Because I had covenant with Abraham, Isaac, and Jacob. So His plan, God is working according to His plan. But what is there stopping that glory to shine? That's the question I ask myself. What is stopping that glory to shine? Oh, it is because of the second factor.
It is because of the second person, which is you and I, not your enemy. Your enemy are not meant to stop your glory, but you and I, we are the one delaying this glory. It's a teaching I want you to key into. Please, let us go together in the scripture. Man, someone that God has created, He created him on the 6th day, and He looked at it and He was happy that He said, "This is man. The breath of life is in you." Do you know what's in the book of Psalm 8 verse 5? He said, "You are a little angel." He said, "You are a little angel. You are greater than anything." You are Psalm 8 verse 5. He has given you honor and glory. So why is that glory not shining forth? It is because of you. Let me tell you what to do. There's no point in telling you it is you, it is me, it is man, that I will not tell you what to do. What are you supposed to do? What are your roles? Your responsibilities? One, kí ló tó yẹ kó ṣe? Kí ògo ìkó lè buyọ nígbà tó ti mọ̀ Ọlọ́run ló wà ní àkóso gbogbo. Èkíní, I said one, seek Him first. If you cannot seek God first, forget His plan. You must seek Him first. Or in the book of Matthew 6 verse 3, it says, "Seek first the kingdom of God and His righteousness." He said, "And all other things," He said, "shall be added unto you." If you seek His kingdom and His righteousness, He said, "I will add every other thing to you." So it simply means if you seek Him, before you go for an interview, you have to pray. Is this my job? Before you go into anything, seek Him first. Ask God, God, I want to see you. God, is this my job? This business, is this my business? Father, I want you to get involved. If He said in the scripture, He said, "Knock and the door shall open." He said, "Ask and you shall receive." If you don't seek Him, He will be looking at you. You know how many people on earth calling God at the same time? But if you don't knock, if you don't seek Him, He will look at you, then you're not serious, you're not ready. But immediately you knock and you seek God, He will send an angel to guide you. Because you have asked for direction. So you will find Him. If you search after Him with all your heart and your soul. So it's not just search alone. You must search with all your heart and your soul. You must be passionate about Him. You must know Him to be your God. He must direct your path. My brother and sister, whatever you want to do in your job, and you want to get a husband, you want to get a wife, you're looking for child, oh, in your health, you think you're sick, oh, I tell you, what you need to do is to seek God. In your business, in your family, what you need to do is to seek God. If you cannot seek Him, you cannot find Him. And it's your worry. If you look for Him, He will appear. He has done it before. The 3 Hebrews in the fire, they seek for Him, they believe so much in Him, and He appeared. At the last minute, it's been tested and proven. At the last minute, He will appear. He will show forth His greatness. But I am not saying go after prophet, you will get there. I am not saying go after anybody. It has been proven these 3 months that no one can save us but God. So you must seek that person that is greater than man, the creator of everything, the creator of the universe. He is God. Please, the second point, you must follow His instruction. Actualizing God's plan. If you cannot follow God's instruction, you are not ready to actualize His plan. Because He had made it clear to us in the book of Isaiah 55. He said, my thoughts are not your thoughts. So if you cannot follow His plan, you are going by your plan, then it is going to be what? Failure. Failure will never be a portion in Jesus' mighty name. You must follow His plan. Let's look at the book of Genesis 6 from 14 to 16. Noah was called upon to build a ark. To build an ark for their survival. Do you know what God did? He called Noah and said, "This is the wood you're going to use, Gopa." A specification. There is precision in God's plans. If God tells you to run at a time, you must run at that very time. If God tells you to slow down at a time, you must slow down at that time. He said to Noah, the wood you need to use is called Gopa. Don't use another wood. And he called him, he said, "Do you know the length of that ark? It's going to be 300 cubits. Oh, he said the breadth must be 50 cubits. The height must be 40 cubits, and it must be 3 stories. For a reason. Because he knew then that what is going to happen, the flood is going to be heavy. So when you have a 3-story that is that high, the flood cannot push the ark away.
Precision. If he's telling you to do something, please do not question him if it's God. And I tell you, sometimes some people will ask me, how do we know he's speaking? Yeah, and I don't go to church. It is not necessary prophets speak to you. If you in the book of 2 Chronicles 20:20, he said, if you honor prophet, you shall be successful. It is a grace, even if you have prophet to speak. Or is it just because these days prophets, we don't understand what is going on with this spiritual realms again? A lot of things happen that we cannot define. Some prophets will tell members to go and eat grass. It's sad. But it is a grace if you have a prophet that is even telling you what to do. But if not, God will speak to you. He did that with Daniel. He did that with a lot of people. He will go and appear in your dream and he will tell you direction. People around you will tell you direction. You will know when they start speaking that this is God's word. Do you know what happened to Joseph and Mary? I am still in the scripture. Follow his instruction. Joseph and Mary, they gave back to his son, our Savior. And at a point in the book of Matthew 2, verse 13, God appeared unto Joseph. Take this, my son, and your wife. Run away. Oh, Joseph didn't look at it because I have the leader of the world. I have the Savior of the world with me. Nobody can touch him. I'm not going to run away. Why will I run? It's our Savior. No! You must play your part. Joseph and Mary played their part by taking Joseph and running away from danger. They ran to Egypt based on God's instruction, and he told them specifically, Herod is after this son. You must not let Herod kill him. Take him away. When it's time, I will tell you when to bring him back. So some of us will look at it and it's strange these days. Digression a bit. I was on Facebook when I saw a prophet around Ibadan somewhere. That he saw a madman walking around the street, and he went to him and laid his hand on him. Immediately that man ran mad. The pastor ran mad immediately. Who told you to touch him? Do you know maybe that is God's purpose? Maybe it's for a reason. Maybe it's for another cause. Maybe it's for a God's punishment. Who are you? Because you have one anointing, and you think you can lay hands on anything that you see. Oh, you think you are powerful, you can speak whatever you like. No. I remember just of recent, he is sad, and he seriously is sad to know that it is just because Hosea have said it that people are perishing because they lack knowledge. How can you, a prophet from Cameroon, his name is Franklin Difo, a 39-year-old prophet? Can you imagine? He was even once a presidential candidate. Can you imagine how can a prophet woke up one day and say, during this coronavirus, I'm going to be laying hands on the people that are sick, that are infected? Who are you? Is this God's direction? If it's God's direction, nothing will happen to you. But if it's not God's direction, you don't jump. For actualizing his plans, you must listen to his instructions. If he's telling you to do something, you must do it accordingly, with precision. He went ahead and laid hands on people that are sick, infected with coronavirus. Do you know what happened to him? He died. Even when he died, his followers were outside his house, blocking people, the health services to come and pick his corpse. And what they are saying is, he will wake up 3 days after. They are lying. And they are mocking God. And they were kneeling down, praising God. God will look at them and scrap them. If this my so-called prophet cannot listen to me, I did not instruct him to touch people. You don't know if this is my doing. You don't know this is just to correct my people so they will know my paths. So they will know my way. They will be able to change their ways. And you want to stop my work. Who are you? It is not because you have anointing on you. As he's calling you, he's calling 100 people same time. And when you're not ready, you use another person that same time. Who are you? If you just want to mock yourself, you're not mocking God. Because I know the God that we serve. He is a great God. A powerful healer. He can heal. He can bring back people that are gone already. He can do more than that, but not you. If he's going to use you, he's going to use you when you go by his instruction. I don't want to waste time on that, please. Quickly. Gideon in the scripture. Do you know what God did? He told him, Gideon, go and destroy your father's house before you fight the war for me. Before you fight Moabites, you have to go to your father's house. Destroy, and with precision.
In the book of Judges 6 verse 25. Judges 6 verse 25. He said, when you get to that altar where your fathers are worshiping idol, before you destroy them, take a bull of 7 years old, a specific bull, 7 years old bull. Use that as a sacrifice. Destroy it. Can you imagine? That is his job, his role. You have a role to play in God's plans. You must do your part. If Gideon decided, I'm not going to do it, I'm afraid of that idol, and I want to go and fight, or he will die. You must listen to his instruction. Go and destroy this idol, and I will take you to the war, and you will win. Before he went to the war in Judges 7. In 6, he has been instructed to do something for us, and he followed the instructions. Before anything can happen to you in life, if you don't follow God's instruction, my brother, I am not left out as well. It is called teaching, wisdom of God. We are all learning. There is nobody that is perfect, but we want to know him more. You must listen to instruction. I like it when Joseph was tested. In the book of Genesis 39 verse 7. Joseph was tested. It means just a little bit for him to get, a little minutes for him to get to where his glory is. He was tested by his master's wife, Potiphar's wife. Oh, Genesis 39 verse 7. He said, can you come and sleep with me? Your master is not here. He missed. Oh, I know some of us will look at it, this is a free meal. How can a beautiful woman like this approach me and said, come and sleep with me? If I don't even do it, they will blame me. I have to do it. A minute. That would have been the end of the glory. So when God, if you have a glory that you are carrying, you must not let anybody push it and set it aside. You must go with God's instruction. No man born of woman can destroy that plan except you. You can slow down the plan. You can even destroy the plan. Go to Belagan, you will see lots of glories gone. Lots of glories gone. Some are even lucky they got their glory back at the age of 75. Some before they go, because it's been ordained, and they now change and walk according to his plan. He will give to them at 75, 78, going late time. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run ní kó padà. Àìkú mi, kò yí Ọlọ́run ní kó padà. Torí pé mo wá yìn ọ́. Ìwọ tó wà láyé, ìwọ tó wà láàyè. Gbọ́ o, ìdùnnú Ọlọ́run ní fún ògo yìí kó yọ láyé rẹ káyé kó lè bọ́ dúpẹ́. Oh, God will be happy, he will be glad if he can manifest his glory. So you have a part to play. My brother, the third part is called courage. A man that has no courage, cannot go with God's plan. God's plan doesn't come easy. I remember this. My mom used to say this to me. Look at it. Nobody has been successful in life that has not passed through one thing or the other. You must jump hurdles. You must fight war. Tribulations will come, trials will come. But it is for you to be courageous. It is for you to be ready to move on. If you lack courage, you cannot fight. If you cannot fight, you cannot win. If you cannot win, you cannot be glorified. Ẹni tí ó lè jà ò lè ṣẹ́gun. Ẹni tó ṣẹ́gun lára máa yìn. Ẹni tá a yìn láà fi ògo torí rẹ̀ fún Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù gbogbo tó ń là kọjá. Lórúkọ Jésù ọ̀run yóò bá ọ là kọjá. Báyé fẹ́ báyé kọ̀ má jẹ́ mú Ọlọ́run nínú ayé rẹ̀ àtẹ̀mí. Lórúkọ Jésù yóò wá sí ìmúṣẹ. You must be courageous. In the book of 1 Samuel 17 verse 32. David went, he was just there to visit his brothers. And he went there and he saw them. And he looked at the person that's been terrorizing them. He said, how on earth will this man, this Philistine, terrorize you? Terrorize the God of Israel. With courage. Because I know this, before God can send you an errand to go and do something, he must have prepared you for it. David has been prepared for that war. A fourth lion already. He has been prepared. So don't be afraid. If he has deposited a gift in you, he has prepared you already for that gift to be manifested. He has prepared you already for people to see the glory in you. But you need a courage to move on.
A lot of obstacles will be around your ways. You need to tell these obstacles, please, obstacle, you are disturbing me, though, please go away. Ogun tó ní kí n má gòkè, ogun tó ní kí n má kọjá, ogun tó ní má rọ̀nà lọ, lórí rẹ̀ ni wọ́n gbà lọ. O lè sọ bẹ́ẹ̀. Ogun tó ní kí n má gòkè, ogun tó ní kí n má kọjá, ogun tó ní má rọ̀nà lọ, lórí rẹ̀ ni wọ́n gbà lọ. Mo wọnú àṣẹ tá a fi dá ayé àti ọ̀run. Àyàfi bí mmá ní ọlọ́run mọ̀ṣùkò tó wájú ọlọ́run òkè yìí tí kì í yí ipò padà. Ó gbogbo ogun tó lóò ní rọ́nà lọ, gbogbo ogun tó ní ò ní gòkè, lórúkọ Jésù ti Násárẹ́tì ó fi wọ́n ṣàtẹ̀gùn wọn náà bó. Ó ti níbẹ̀ kò yí padà. Jésù agbára ti wá. Àmín, àmín, àmín. Your courage must be strong. When Joshua went to spy, all of them, 12 of them went to spy. In the Numbers 13. And do you know what happened? They came back and only Joshua and Caleb were saying, I know that we have obstacles, but we're gonna win. That land belongs to us. If you don't have courage, you cannot do anything. I tell you, courage kills. Courage helps. If you don't have courage, it kills. Courage helps. Your courage will help you. We will bring that glory in your house. If you have courage in God, that I know who is in me is greater than he who is in the world. So my brother and sister, I want you to note this. You must do your part in actualizing God's plan. You must do your part. I must do my part. No man can stop your glory, but you must do your part. Your part is first. 1, you must seek God. 2, you must follow his instruction. And 3, you must be courageous. A lazy man, God will not use. Please, and I want to tell us this. It's in the book of Proverbs 24, from verse 33 to 34. It said, a little sleep, a little slumber, a little folding of hands. Do you know what he speaks about? Poverty. Oh, God has told you you're going to be rich. You receive a message from the prophet. God is going to bless you this year. And you are sitting at home in your house. You are not doing anything. My dear, you are walking towards failure. If God has promised you that you are going to be greater, you need to walk towards it. Don't sleep and fold your hand because I've been told. If you don't read for examination, you are going for an examination, you are going to fail. If you don't prepare, there is nothing God can do but failure. Because he has done his part to bless you with wisdom, knowledge, and understanding. But you then need to put it to use. Then if you are lazy, sitting down at home doing nothing, my brother and sister, it is failure. I like that adage that says God help those who help themselves. If you cannot help yourself, God will not help you. It is high time for you to understand God is going to do his plan, and you have to walk through that plan. You have a role to play. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má rọ̀nà lọ, lórí rẹ̀ ni wọ́n. Ó tún lè sọ. Ogun tó ní kí n má gòkè, ogun tó ní kí n má kọjá, ogun tó ní má rọ̀nà lọ, lórí rẹ̀ ni wọ́n. Ó mọ̀ pé láti inú iṣẹ́ láti ilé ìṣe jìnnà. If you cannot work, you cannot do business, you cannot do anything, it is poverty. If you like go to church and pray every Monday to Friday, every Friday to Sunday, if you cannot work and do your part, my brother, it is called failure. Don't let us deceive ourselves. This is 2020. You must work to actualize God's plan. I bless Father today because you are Lord. Thank you, Lord. After you, there is no one. We've looked around that day. There is no one to receive this honor. This glory is all yours. For you have given us the breath of life, and we are alive today by your grace. You've spoken that day, and we've heard you. Daddy, I know you have healed souls. I know you have lifted up souls. Every one of us, I pray by his blood that at the end of the year we have cause to glorify God in Jesus' mighty name. Amen.
whatever we are going through is just for a moment. Before the end of 2020, we will all come together and rejoice and praise His name. Look at His plans, His glory shall shine forth in your life. You shall have cause to glorify God. So shall it be in Jesus' mighty name. Clap offering for Christ, please. Àwa tá jẹ́wọ́ rẹ̀ ní gbangba, àwa tá jẹ́wọ́ rẹ̀ ní gbangba, ìwọ gbà ní gbangba, ìwọ gbà ní gbangba, ọwọ́ agbára rẹ̀ gbangba, ọwọ́ agbára rẹ̀ gbangba, ló fi gbà wá ní gbangba, ló fi gbà wá ní gbangba, àní àwa tá jẹ́wọ́ rẹ̀ ní gbangba, ìwọ gbà ní gbangba. Praise the Lord. Our Lord is good. We bless the Lord in the life of our prophet for that inspirational words of God. What a fantastic word of exhortation. Lord, we thank you. Our Lord is great. It's marvelous. It's just like that in our midst. You know? Ọlọ́run tó ń gbàdúrà làwa ń sìn. I don't know, maybe you key into that anointing for that word, for that inspirational word. Actualizing God planned in your life. It's a pity that we don't have much time, we would have prayed. Ṣùgbọ́n a ó sáré gba àdúrà. A ó gba àdúrà. Nítorí pé bí wòlíì Ọlọ́run ṣe ń lọ nínú ọ̀rọ̀ yèmí church prayer points sílẹ̀. A ó gba àdúrà mélòó kan ká tó máa lọ lónìí. Ó porúkọ Jésù kó sáré sọ fún Ọlọ́run. Nínú wàásù yẹn ni mo ti rí pé èrò èmi àti ìrẹ́ kéré. Èrò wa ó kéré. Àṣé elérò búkúrú ni wá. Most of the time our plan is just too little to what God is having for us. Ọ̀rọ̀ wa máa ń dàbí ẹni tí Ọlọ́run fẹ́ sọ di billionaire tó ń sáré ńlé lóònù 10,000 káàkiri báńkì ni. Ó porúkọ Jésù ó sọ fún Ọlọ́run. Ó sọ fún Ọlọ́run gbogbo ojú tó ń wò wá. Porúkọ Jésù jẹ́ ká jọ gba àdúrà fún ọ̀nba ìṣẹ́jú díẹ̀ yìí. Ó sọ fún Ọlọ́run pé Ọlọ́run Olúwa jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Nítorí pé most of the time tí èrò tiẹ̀ bá wá sí ìmúṣẹ ó lè dí ògo Ọlọ́run lọ́wọ́. Tó bá jẹ́ èrò rẹ mo rí nínú wàásù yẹn pé bí èrò rẹ bá wá sí ìmúṣẹ ó lè dí Ọlọ́run lọ́wọ́ ògo Ọlọ́run níbi tó ń lọ. Ìdí nìyẹn tó ní wàásù fi sọ pé ta ló lè dá ògo dúró, ta ló lè mú kí ènìyàn má dé ìbẹ̀bùtẹ́ má jẹ̀mú fúnra ara ènìyàn ni. Bí orúkọ Jésù kò sọ fún Ọlọ́run ìgbé Olúwa mo fi gbogbo rẹ̀ fún ọ jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ nínú ayé mi. Àdúrà orúkọ Jésù agbára ẹ̀jẹ̀ Jésù àpáta ayérayé ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run. Olúwa jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Ọlọ́run jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Olúwa jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Jésù Olúwa wa àmín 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 ní orúkọ Jésù. A ó tún gba àdúrà lẹ́ẹ̀kan sí. Àṣẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà fúnra rẹ̀ ènìyàn nígbà tá a bá ń ronú pé ogun ìdílé ogun ni àwa gangan lè jẹ́ ogun tó ń jayé ara wa. Ẹlòmíì kan tí Ọlọ́run fẹ́ kó ṣe ní kékeré yìí tó máa fi dèèyàn ńlá ṣùgbọ́n òun ńlá ló big process longer process ló ń fẹ́ gbà láti débi tó lọ. Ọlọ́run ni ò dẹ̀ fẹ́ kó di wàhálà yìí. Probably God wants you to just all he wants you to be doing is to keep selling, just start selling water. Ìwọ́dẹ̀ ń wò láti bẹ̀rẹ̀ sí di builder. Ó dẹ̀ sọ pé ilé omi ló mọ̀ tà ló fi di millionaire. Owó tó dẹ̀ máa kọ́ọ̀sì yẹn láti mọ́ tó mi, òun ní ọkọ̀ yìí, ní owó £500 yìí, ìwọ sì ń wá ilẹ̀ tó máa fi ra acres of land ní Lẹ́kí àbí Ìbàdàn
àbí tó máa fi di mortgage broker owó yẹn ló máa wá tó fi darúgbó. Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Trust me, that was a fantastic message and I've got a lot of prayer points. We haven't got the time. Ayé sì tún máa wà, ẹ̀kọ́ yẹn sì tún máa padà wá. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ibi tó dúró sí gangan báyìí mo relate lesson yẹn lecture yẹn mo related into so many things. Ọ̀pọ̀lọpọ̀ ó lè jẹ́ ilé ọkọ tó wà wọ́n kọ́ wọn papọ̀ láti bímọ torí pé ó fẹ́ fẹ́ mílíọ̀nìyà ló fà. Ó ṣàfẹ́ kan máa fi driver máa gbé òun káàkiri yóò dé wá pẹ́ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó máa làlágàn tó máa dẹni tó lọ́mọ òun lélẹ̀ probably you need to build up your wife ṣùgbọ́n òun wá ọmọ mínísítà kiri. Bẹ́ẹ̀ náà ló ṣe máa orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ. Èrò mi ti fà mí sẹ́yìn. Èrò mi ó ti fà mí sẹ́yìn. Ẹni tó bá ń wàásù tàbí ẹni tó ń gbàdúrà tàbí wòlíì tí ò lè rí kankan láti fi ṣe ẹ̀sáǹpù nínú ayé ara ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ò lè nítumọ̀. Kò lè nítumọ̀. You must have gone through something in life. One of my brother called me like 2 weeks ago. Ó ń sọ̀rọ̀ fún mi jokingly ó ní Olúwa sọ pé tètè kọ́ ṣe tèmi. Those are the messages mo hate here with passion. Mo máa ń wò pé tètè kọ́ ṣe tèmi yẹn. Do I need now to go and start living in the church? Amen. Àjẹpọ̀ ó ní ìkan gẹ́gẹ́ bí oníwàásù ó ní ìkan tó yẹ kó o ṣe tó o tí ì ṣe tó o rò pé òun ṣe òun kọrin òun gbàdúrà o ò tí ì ṣe. Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Kìkì àdúrà tí mo fẹ́ kó gbà ni pé Olúwa lẹ́ẹ̀kan sí jẹ́ kí ìlérí rẹ fúnra rẹ kó wá sí ìmúṣẹ ní ayé mi. Àdúrà orúkọ Jésù. Orúkọ Jésù agbára ẹ̀jẹ̀ Jésù àpáta ayérayé ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run. Olúwa jẹ́ kí ìlérí rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ. Ọlọ́run àwọn Ọlọ́run ọba àwọn ọba jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ. Ọlọ́run àánú jẹ́ kí èrò rẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Mo bẹ̀ ọ́ nínú ògo àti ọlá rẹ. Olúwa jẹ́ kí èrò rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Jésù Olúwa wa àmín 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 ní orúkọ Jésù. Gbogbo èrò tó bá lérò all those unique thoughts talent mi. Yes, we've learned a lot of lessons during this pandemic period. Gbogbo nǹkan tó bá lérò tó unique is a talent. Ọ̀rọ̀ sísọ ìjẹ́jọ́ mọ̀ bẹ́ẹ̀ bù ni. Not everybody can talk. Ọ̀rọ̀ sísọ word of wisdom is a talent. Ẹlòmíì bó bá gbọ́rọ̀ lọ́ba Móríkánúwé Jóòbù ó ní àwọn àgbà ni a kò fi òye ìdájọ́ òye ọgbọ́n fún. Ẹni tó bá àgbàlagbà míì wà tó bá lọ fọ̀rọ̀ lọ ó fọ́jú ọ̀rọ̀. Ibi tá a ti gbé wàá regret lẹ́sẹ̀kẹsẹ̀ pé àdá inú kí ni mo wá fi ọ̀rọ̀ lọ fún. Tó bá dẹ̀ pé ọmọ kékeré mi ọmọ nursery ọmọ ẹ̀ tó ń tọ́ ọ̀rọ̀ tó máa sọ wàá rò débi iṣẹ́ ni gbọ́rọ̀ lọmọ ìsọ báyìí. Amen. Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Oníwàásù sọ ẹ̀bùn those things those talents you have in you have something being deposited in your life from heaven above. Láti dọ́dọ̀ ti bí ẹ ó bẹ̀ẹ̀bẹ̀ ó ṣiṣẹ́ lé lórí. You find it difficult to make it work. Another man's race là ń sá káàkiri lójoojúmọ́. Because this one has this òun náà ló máa lé mo fẹ́ ṣe irú business sí lágbájá ń ṣe. Ṣé Ọlọ́run ni kò ṣe? Ṣé o gbọ́ ohùn Olúwa pé kò ṣe? Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí ògo mi búyọ. Ògo tó ń fún mi ní o. Kò ṣe ògo borrowed glory. There are some borrowed glory. Ògo ológo tó fẹ́ yálò. Ọlọ́run pè é sí ṣọ́ọ̀ṣì pé kó o ṣiṣẹ́. Iṣẹ́ pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Bó ń gbálẹ̀ ní ṣọ́ọ̀ṣì, you are working in the vineyard. If you are serving the prophetess, you are working. You are doing something in the vineyard as well. Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí ògo mi jẹ́ kó búyọ. Jẹ́ kí ògo mi búyọ. Àdúrà ní orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ìjẹ́ Jésù ọba àwọn ọba. Ọlọ́run àwọn ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Jẹ́ kí ògo mi búyọ. Ọlọ́run àgbáyé jẹ́ kí ògo mi búyọ. Dárí Olúwa jẹ́ ògo mi ó búyọ. Àpáta ìgbàlà Olúwa jẹ́ kí ògo mi búyọ. Jẹ́ ògo mi ó búyọ. Jésù Olúwa wa àmín àmín àmín. Another prayer point tí mo fẹ́ ká gbà ó jọ ti ẹ̀dá òní wípé Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti máa kóra mi ní ìjánu. Lára kan tí oníwàásù fi ṣe wàásù ni a lot of people
ẹnu ẹ̀yẹn the worst part ni pé he won't use that mouth to talk níbi tí ó ti lè rí ògo gbà ibi tá a ti kó bára ẹ̀ ló máa ti bẹ̀rẹ̀ sí rojọ́ ẹlòmíì tó bá kó òun ṣọ́ọ̀ṣì nǹkan tẹ́ ṣe ṣọ́ọ̀ṣì yẹn òun ló máa information ẹ̀ láfẹ́ lòmíì tó máa fi délé àtinú bọ́ọ̀sì àtinú train bó ṣe kọ́ọ̀tì báyìí ló máa sọ ẹ má bínú mo wọ ibi tí ò sí nẹ́tíwọ̀kì ni ẹ má bínú mo wọ ibi tí ò sí nẹ́tíwọ̀kì ni tó máa sọ information lọ. orúkọ Jésù kò sọ fún Ọlọ́run Olúwa fún mi ní oore ọ̀fẹ́ àti máa kó ẹnu mi ní ìjánu ó pín sọ́nà méjì bí oríwá sì ṣe sọ Joseph lóòótọ́ ó rọ̀ àlàyé rẹ̀ fún àwọn ẹbí rẹ̀ kò mọ̀ pé ọ̀tá lòun ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀ pé láì jẹ́ pé ó rí bẹ́ẹ̀ kò ní débi ògo yẹn it might not be so for you ó lè jẹ́ ibi tó máa ti fẹ́nu yẹn àwọn ayé ìsìn wọ́n dẹ̀ burú wọ́n dẹ̀ máa tà sóko ẹrú kọ́ pa wọ́n dẹ̀ pa náà ògo yẹn orúkọ Jésù kò sọ fún Ọlọ́run Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti máa kó ẹnu mi ní ìdánu àdúrà orúkọ Jésù agbára jẹ Jésù ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti lè máa kó ẹnu mi ní ìjánu ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run oore ọ̀fẹ́ láti máa kó ẹnu ní ìjánu Olúwa fi fún mi Jésù Olúwa wa àmín. Another fantastic prayer point tí mo mú jáde ń bẹ̀ ni wípé àwọn ọ̀rọ̀ Joseph tí oníwàásù sọ yẹn Ọlọ́run ń lo ọ̀tá rẹ̀ àwọn ọ̀tá ìdílé ó lò wọ́n bí àtẹ̀gùn kọrin báyìí wípé àtẹ̀gùn ni màá fi ń ṣe gbogbo ọ̀tá mi o àtẹ̀gùn ni màá fi ń ṣe ọ̀tá ilé mi o àtẹ̀gùn ni màá fi ń ṣe ọ̀tá inú ẹbí àtẹ̀gùn ni màá fi ń ṣe ọ̀tá ibi iṣẹ́ mi àtẹ̀gùn ni màá fi ń ṣe gbogbo ọ̀tá lórí ọmọ àtẹ̀gùn ni màá fi ń ṣe gbogbo ọ̀tá lórí ọkọni àtẹ̀gùn ni màá fi ń ṣe gbogbo ọ̀tá lórí aya àtẹ̀gùn ni màá fi ń ṣe gbogbo ọ̀tá inú ìjọ àtẹ̀gùn ni màá fi ń ṣe. Bí orúkọ Jésù kò sọ fún Ọlọ́run Olúwa fi àwọn ọ̀tá mi sí àtẹ̀gùn fún mi torí pé Ọlọ́run lo ọ̀tá Jósẹ́fù láti ṣe àtẹ̀gùn fún bí orúkọ Jésù kò sọ fún Ọlọ́run gbogbo àwọn ọ̀tá mi pátá tó ní má gòkè torí ẹni bẹ́bẹ̀rẹ̀ oníwàásù ti kọrin wípé ọ̀tá tó ní má gòkè ọ̀tá tó ní má kọjá ọ̀tá tó ní má lálùyọ lórí rẹ̀ ni ó ṣàtìyẹ ọ̀tá tó ní má gòkè ọ̀tá tó ní má kọjá ọ̀tá tó ní má lálùyọ lórí rẹ̀ ni ó gbà. Bí orúkọ Jésù lẹ́ẹ̀kanra ó gbà ibẹ̀ Olúwa gbogbo ọ̀tá mi pátá ẹnikẹ́ni èèyàn kẹ́yìn àbí tàbí agbẹjáde inú ìjọ ibikíbi tó wù kó ti lè wá Olúwa jẹ́ fi wọ́n ṣe àtẹ̀gùn àdúrà ní orúkọ Jésù agbára jẹ́ Jésù ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run Olúwa jẹ́ fi àwọn ọ̀tá mi ṣe àtẹ̀gùn nínú ilé ni nínú ìjọ ni níbikíbi tó wù kí wọ́n lè wà Olúwa fi wọ́n ṣe àtẹ̀gùn fún mi kí n fi wọ́n gòkè ọlà kí n fi wọ́n dé ibi gíga kí ògo mi fi búyọ Olúwa fi wọ́n ṣe àtẹ̀gùn fún mi Jésù Olúwa wa àmín. Bí oníwàásù ṣe wàásù mo sọ mo ń bá wọn lọ nínú ẹ̀mí mo wá èmi gan wá mo wá expand message yẹn ẹni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì if you need to actualizing God's plans in your life you have to be determined as well gẹ́gẹ́ bí oníwàásù ṣe when you determine that you won't be lazy. Ó mú mi lọ sí iṣẹ́ ọ̀rọ̀ àwọn wòlíì look at wòlíì Elisha and Elijah ọmọ wòlíì ni Elisha kan bíbí wòlíì ó ṣe àfẹ́rí ẹ̀bùn ó dẹ̀ fẹ́ gbà ó dẹ̀ bá Èlíjà yẹn rìn dé ibèbè kú ó dẹ̀ gbà wọ́n bá díẹ̀ ló gbà ṣùgbọ́n díẹ̀ yẹn ó kọjá bẹ́ẹ̀. Are you determined? If you are not determined, how are you going to actualize God's plans in your life? Procrastination. I will do it today, tomorrow I will do it. No, I don't have enough money to start this. Ẹ̀kọ́ òjò ló máa ń jó mi àgbàrá. You start from somewhere. Leave it. Aláàánú máa dìde. Pé orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Aláàánú tí ó mú mi gòkè. Aláàánú ni mo sọ tí ó mú mi gòkè. That will even work with me to actualize God's plans in my life. That destiny helper that my life desire.
aláàánú tí mo fẹ́ tí ó mú mi gòkè tí ó dìde ìrànlọ́wọ́ sí mi olúwa gbé dìde àdúrà ní orúkọ jésù ọba àwọn ọba ọlọ́run àwọn ọlọ́run àpáta ìgbàlà ẹni mímọ́ Ísírẹ́lì ọlọ́run àgbáláyé ọba àwọn ọba aláàánú tí ó mú mi gòkè tí ó mú ògo mi búyọ olúwa mú mi lọ síbẹ̀ olúwa kọ̀nẹ́ẹ̀tì wa mọ́ra wọn ọba àwọn ọba kọ̀nẹ́ẹ̀tì wa mọ́ra wọn olúwa mú wọn pàdé ara wa ní kíákíá ìyanu jẹ́ ó ṣẹlẹ̀ jésù olúwa wa àmín olúwa mú mi lọ síbi tí ògo mi á ti tàn. Many of us we've had our kids children in this country that doesn't if ọlọ́run ti kọ́ pé bí tó gan àwọn ọmọ yẹn á ti tàn lélẹ́yìí o if not wàá bí wọn sí Nigeria or South Africa wherever it doesn't matter pé bíbá inú ògbé á ti tàn májẹ̀mú tí ọlọ́run ti actualize ẹ̀ láti ọ̀run wá nìyẹn wọn ò take sí yẹ ó lè jẹ́ pé ọlọ́run fẹ́ kó fi wọ́n síbí ìyẹn sì lè kù síbì kan tí ògo yẹn á ti tàn. Don't feel that you are now in your comfort zone. Don't think everything is going to happen here. Olúwa ó porúkọ Jésù ó sọ fún ọlọ́run àwọn ọ̀tá Joseph náà ṣáàtì débi tí ògo rẹ̀ ti tàn. Porúkọ Jésù kò sọ bẹ́ẹ̀ fún ọlọ́run. Sọ́ọ̀lù Dávìdì ní ìtẹríba púpọ̀ lábẹ́ Sọ́ọ̀lù ṣùgbọ́n kí ògo Dávìdì lè tàn kò jẹ́ kí Dávìdì sinmi àfìgbà tó ṣáàtì ó ti fúnra rẹ̀ tó lọ sójú ogun ó tún ní kẹ́ ń gbẹ́wù ìyẹn ní ẹ̀wù yìí tún wúwo ó ṣáà lọ bẹ́ẹ̀ ó padà dé báyìí orin tó kọ lóyún gbogbo nǹkan padà táwọn aráàlú kọ orúkọ Jésù sọ fún ọlọ́run ó àwọn ọ̀tá tó ń tì ẹ́ gbogbo nǹkan tó all those things you are passing through now ó ń prepare is preparing you towards that greater height tí kò bá sí ìjákulẹ̀ tó Yorùbá ní ẹni tí ò ṣàṣe dànù kò lè ṣàṣe jẹ́ kò lè ṣe. Don't see all those things as obstacle. Wọ́n prepare àwọn ọmọ ẹ lọ síwájú. Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Ibi tó ògo mi á ti tàn. Ọlọ́run àgbáyé Olúwa máa mú mi lọ bí àdúrà. Orúkọ Jésù. Àpáta ayérayé ọba tó pọ̀ nígbà àti agbára. Ọlọ́run àgbáyé ọba tó pọ̀ nígbà àti agbára. Ibi tí ògo mi á ti tàn. Olúwa mú mi lọ bẹ̀. Àpáta ayérayé. Ọlọ́run mú mi lọ bẹ̀. Ayérayé nínú àwọn ọ̀run. Olúwa mú mi lọ bẹ̀. Jésù Olúwa wa àmín. Finally, before we pray into our water, oníwàásù sọ̀rọ̀ kan ní God precision. Àbí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe sọ. God precision. What are those precision in your life? Those are precisions are those messages you've got years back. That you are going to be a businesswoman, you are a businessman, you are a business tycoon. Olúwa fẹ́ kó o ṣiṣẹ́ fún òun. Olúwa ní kó o lọ kọ́ bọ́n ṣe ń kunlé. But wàá wò pé àti àwọn wòlíì tí wọ́n tẹ̀ ń ríran. Báwo ni wọ́n ṣe máa mú graduate? Èèyàn máa ṣe ní kí n lọ kunlé. Ilé yóò dẹ ilé tó kọ́ ṣe iṣẹ́ èèyàn ló kun ni. Ló beautify yẹn tínú ẹ̀ fi ń dùn tó fi lè gbé bẹ̀. And there are some people tó ń ṣiṣẹ́ yẹn ní high level tó jẹ́ pé sí ọ́fíìsì tó fẹ́ lọ ṣe yẹn owó tó ń gbà ò lè rí gbà. Those are God precision. Ntí Ọlọ́run fẹ́ kó o ṣe tó o tẹ̀lé wọn God precision. Dúró má ṣe wàhálà. Dúró báyìí business ni àyànmọ́ ẹ. Nǹkan tá a fẹ́ kó o ṣe ni ó ríro. Business ò move nínú ìlú yìí kò sí báyìí fẹ́ ṣe kò sí kíní God precision. What is that precision in your life that God wants you to do that you have not been doing? Ó fà ọ́ sẹ́yìn, ó fi procrastination sí ilé ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ó sún ògo síwájú. Nítorí kó padà ṣe ló máa padà á ṣe. Ẹ̀rù máa ń bà mí gbà mí tó wá sọ pé God wants you to work for him. Màá tún dúró, màmá gbàdúrà pé Olúwa àwọn tí ò máa dáhùn sí iṣẹ́ Olúwa wọ́n máa padà dáhùn lọ́jọ́ ogbó tí wọ́n rérè ń bẹ̀ mọ́. Orúkọ Jésù kò sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí n lè tẹ̀lé ìtọ̀nà rẹ. I don't know how to say that in English. God help me to be able to follow your direction. God help me to be able to follow your direction. Torí pọ̀pọ̀lọpọ̀ ò tẹ̀lé ìtọ̀nà Olúwa lójó wà bákan náà títí dòní. Ohun yẹn náà ló yìí máa padà wá ṣiṣẹ́. Àti wá pẹ́ á ní àdá inú I would have started earlier on. Orúkọ Jésù pé Olúwa má jẹ́ ó pẹ́ kí n tẹ̀lé ìtọ̀nà rẹ. Olúwa má jẹ́ ó pẹ́ máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run mọ́mí sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run bóyá ibì kan tó ìjókòó tó gbà yẹn ibẹ̀ ìkọ́ ló yẹ kó o wà ó wá fa ìdíwọ́ àti ìdènà Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti lè tẹ̀lé ìtọ̀nà rẹ àwọn ọmọ tó ti mislead ń kọ́
ọmọ sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe ó sọ pé nǹkan báyìí ni ó bàbá ẹ fẹ́ kó o ṣe lọ́ọ̀ yẹn ìwọ ò ráyè ṣe sóde àfọ̀ ọmọ ẹ gbọ́dọ̀ ṣe ṣé bàbá ẹ ló bí ni ṣé bàbá ẹ ló bí yes ọ̀pọ̀lọpọ̀ ọmọ láti wrong direction náà push wọn síbẹ̀ IT ni mo fẹ́ kó lọ ṣe ọlọ́run náà fẹ́ kó ọmọ ṣe medicine kó ṣe wàá máa tì í kiri ẹ wá fi full stop sí ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ wọ́n sọ fún Olúwa kọ́ mi láti máa tẹ̀lé ìtọ̀nà rẹ God teach me how to follow your direction agbátá ayérayé Olúwa kọ́ mi láti tẹ̀lé ìtọ̀nà rẹ ọlọ́run má jẹ́ ń ṣìnà mọ́ ọlọ́run àgbáyé má jẹ́ ń ṣìnà mọ́ ọlọ́run Jésù Olúwa wa àmín àmín. Jésù ní ibà lóògùn ọkọ ẹ má ṣe jẹ́ ká fòyà olùkọ́kọ́ wà ní Jésù ẹ má ṣe jẹ́ ká fòyà ẹ má ṣe bẹ̀rù ẹ̀kún. Of him is telling us that no matter how difficult we encounter in life, that cannot stop us from actualizing God's plan. No matter the difficulty we are facing, just use all those stumbling blocks as a stepping stone to the greater higher, to the next level. Omi ẹ̀jáde kó jẹ́ ká gbàdúrà sí. Omi àdúrà yọkan péré la fẹ́ gbà sí. Yes. All those things, no flood of life, no storm of life could be able to prevent you from actualizing God's plans in your life. Because see, if you believe, if you have the faith. Ṣùgbọ́n Yorùbá ló sọ̀rọ̀ kan ní àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀. Bí orúkọ Jésù kò sọ fún Ọlọ́run kò sí àtúnwé asán kan Ọlọ́run tí àpè gan tó ń dáhùn àwọn èèyàn míì wá ní àpè dáhùn Ọlọ́run tó pè tó mọ̀ pé accident gan wà wájú tí wọ́n mọ̀ tó ti sáré pa ọmọ kò tó débẹ̀ ó pè gan ó ń dáhùn fáwọn tó bá ní ìfẹ́ rẹ̀ láìpẹ́ ó ń dáhùn tí ò ń pè lójú oorun ni nígbà táwọn ọ̀tá tó kógun dé tó ń kó ọ̀kọ̀ kóhun gbẹ̀dẹ̀ tó dẹ̀ dí pẹ̀lú wọn ìwọ tó ti sùn lọ. Ìwọ tẹ́ pé òun lálàá ìwọ tó dé Jẹ̀bú rí tán bí ẹ sí London tó òun lálàá ìlú yín Jẹ̀bú tó ti rìn jìnnà Ọlọ́run tá àpè tó ń dáhùn ni ó ní agbára púpọ̀ omi ìṣàgbàdúrà sísọ fún Ọlọ́run Olúwa sọ mi Olúwa dá ẹ̀jẹ̀ Jésù pẹ̀lú omi gbogbo tí mo bá lò fún ni kó máa ṣiṣẹ́ fún tí èmi lágbájá ọmọ lágbájá bá ti wá mu omi yìí o gbogbo àwọn èso tó ti ara mi jáde ohun gbogbo tó bí àtúnṣe ní ìrìn àjò ayé wọn àti omi ara àti ẹ̀jẹ̀ ara Olúwa máa bá mi túnṣe sọ́dún omi agbára àdúrà orúkọ Jésù agbára ẹ̀jẹ̀ Jésù àpáta ayérayé ọba àwọn ọba ọlọ́run àwọn ọlọ́run àpáta ìgbàlódé sọ́dún omi agbára ọba tó pọ̀ nípa àti agbára ayérayé nínú àwọn ọ̀run jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ sọ́dún omi agbára Olúwa jẹ́wọ́ agbára rẹ dáwọ́lé gbogbo èso tó bá ti ara mi jáde tí wọ́n bá mọ mi yọ Ọlọ́run ohun tó ń fi àtúnṣe ní ara wọn Olúwa máa túnṣe ohun tó ń fi àtúnṣe ní ara mi náà Olúwa máa túnṣe ọba àwọn ọba Olúwa dáwọ́lé mi kí ìyanu kó ṣẹlẹ̀ Jésù Olúwa wa àmín àmín àmín. Olúwa mo gbọ́ pé irọ́ rọ ojú òbúkú kiri ìtura fún ọkọ rẹ ojú ìrìnàṣẹ orí mi Ọlọ́run ààrẹ mi Ọlọ́run ààrẹ mi rọ.
àti ibikíbi tẹ́ ti ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Oníwàásù ti sọ̀rọ̀ actualizing God's plans in your life. O ò lè ṣe, o ti gbìyànjú, o ò lè ṣe ní orúkọ Jésù. Ẹ̀mí tí ó bọ́ ọ ṣe yanjú, ẹ̀mí tí ó gbé ọ débi gíga tó ń lọ, ẹ̀mí tí ó jẹ́ kí gbogbo ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ láti wákàtí tó ń wò mí kó bẹ̀rẹ̀ sí ní bá ọ ṣiṣẹ́ ní orúkọ Jésù. Mo sọ pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Bíbélì ṣáà sọ fún mi, òní tó bá jẹ́ nípa ti ṣe ọwọ́ mi ní ẹ̀pá ní àṣẹ fún mi. Mo pa àṣẹ ọ̀rọ̀ jáde o pé gbogbo ojú tó ń wò mí àti gbogbo ọmọ ìjọ Redeem kò ṣe ohun tì pátápátá níbi ìgbà ilé lóko lọ́nà ọjà níbikíbi tó wù ká wà káàkiri gbogbo àgbáyé. Gbogbo tó ń dènà wa, èyí tí ò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó wá sí ìmúṣẹ, èyí tí ò jẹ́ kí promise Ọlọ́run ìlérí Olúwa kó wá sí ìmúṣẹ, èyí tí ò jẹ́ kí a rí ògo lò, èyí tó dènà ògo wa ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìbẹ̀rù, gbogbo ẹ̀mí ọ̀lẹ ní orúkọ Jésù. Ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run, orúkọ Jésù ọ̀run kó mú kúrò nínú ayé wa. Ọdún yìí tó parí gbogbo a ó rí ògo lò. Ohun yẹn tí Ọlọ́run fẹ́ ká ṣe, èyí tí ò mú ayé mọ̀ nígbà wá sí Ọlọ́run nítòótọ́ ní kí ọdún yìí tó parí orúkọ Jésù ọ̀run kó mú wa débẹ̀. Ojú tẹ̀ ń wò wá, ojú yín ò ní fọ́ o. Ọ̀run kó gbàdúrà fún gbogbo wa. Gbẹ̀mí àwọn wòlíì Jésù agbára wa. Àmín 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 ní orúkọ Jésù. Thank you and God bless you. Ọlọ́run àwọn bàbá wa, àwọn wòlíì tí ń ròyìn rẹ̀, ẹgbẹ́ apọ́stélì rere, wọ́n bẹ láyọ̀ àti ògo, wòlíì àti àwọn mímọ́ dàpọ̀ láti gbọ́lá rẹ̀ yá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó bá wa sọ̀rọ̀. Àwọn wòlíì wa, àwọn ló bá wa sọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó gbàdúrà fún wa, wòlíì wa náà ni wọ́n. Ẹ rí i pé Ọlọ́run ń dábìrà ní orúkọ Jésù. Àdúrà yín yóò ṣe mímọ́ àti tẹ̀wọ́gbà. Ìwọ́jú tó ń wò mí yìí, lára àwọn tí yóò ní testimony tó dára, ó pẹ̀lú wọn lórúkọ Jésù. O ò ní ṣe lásán, o ò ní gbàgbà ti àdúrà. Nínú ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, Olúwa pẹ̀lú gbogbo bá ti ń sọ̀rọ̀, Ọlọ́run náà sì tún dábìrà nínú ìjọ yìí. Ó fi ọmọkùnrin ta wá lọ́rẹ nínú ìjọ yìí. Àwọn ẹbí Adéyẹmí onígọ̀gàn tó tẹ̀ ń gbádùn ẹ̀ nígbà gbogbo tí ó ń lùlù gọ̀gàn fún wa nínú ìjọ yìí. Ọlọ́run fi ọmọkùnrin tó dára, Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ. Nítorí náà èmi àti ìrẹ ìwọ tó ń wò mí, mo fẹ́ ká jọ kí hallelujah mẹ́sàn-án sí Ọlọ́run alààyè. Ibo ṣeun àánú rẹ̀ dúlálá ó yá. Hallelujah, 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 hallelujah. Ògo ni forúkọ rẹ̀ lókè ọ̀run. Kò sátúnbí asọ́mọ́. Lágbára Ọlọ́run ní ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tún bá wa pàdé. And ní Thursday náà again, Prophet Akin Adéwọlé wọ́n máa wà bí ní 7 o'clock ní live láti revival ní live ni wọ́n máa ń wà láti gbàdúrà fáwọn ènìyàn, láti revive àwọn ènìyàn. Àdúrà wa ṣe mímọ́ àti ìtẹ́wọ́gbà. Ògo Ọlọ́run afarahàn nínú ayé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa, ẹ jẹ́ kí gbogbo wa náà ká dúró de Ọlọ́run. Adúró de Olúwa kì í jogún òfo, adúró ti Olúwa kì í jogún òfo. Ẹ jẹ́ kí gbogbo wa jọ dúró ti Ọlọ́run. Ó lè rò ní sí yín, èrò àlàáfíà ni. Nígbà tí Ọlọ́run bá lè rò àlàáfíà sọ, gẹ́gẹ́ bí prophet ti sọ fún wa, má kánjú, má ṣàníyàn ọ̀la, jẹ́ kí àníyàn ṣàníyàn ara rẹ̀. Nígbà tí mo ti kà débi kan tó sọ pé ó ní pẹ̀lú àníyàn ṣíṣe ó lè fi ìgbọ̀wọ́ kan kún ọjọ́ ayé rẹ̀ láyé. Bó ṣàníyàn látòní dọ̀la, bó sọ kí ni ohun tí Ọlọ́run máa ṣe fún ọ, ó di dandan kó ṣe fún ọ, má kánjú. Àdúrà ṣe mímọ́ àti ìtẹ́wọ́gbà. À ń lọ lé nìyẹn. Súré fún wa lónìí bàbá wa, ọ̀run àjọ ojú wa sókè sí ọ.
súre fàbà bàbá jọ̀wọ́ súre fún Alfa àti Omega. Àṣìyà ọkọ̀ wa pààyàn sólódùmarè máa jẹ́ ká lọ lò fún àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó gba àdúrà yín, kó dúró tì yín, kó ṣẹ́gun fún yín nínú ọ̀sẹ̀ yìí. Ìrètí ń bẹ níbẹ̀ kó tẹ̀ yín lọ́wọ́, ẹ ní ṣe lásán, ẹ ní gbàgbà ti àdúrà, àkóbá àdàbà kò ní jẹ́ ti yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá yín lọ láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje méje sí Ọlọ́run alààyè. Ó yá hallelujah, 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 hallelujah. Hosanna, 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 Hosanna. Iye, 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 iye. Mo ti yè, ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin ọmọ mẹ́rin lógo. Thank you sir. Ọba pàtàkì.